إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله تعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الكلام كتاب الله تعالى، وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، أدوقف ونعب الله أترى كيد فمو النبوة محمد صلى الله عليه وسلم أتوارى لي النبي أتوارى صحابة النبي أتوقع أنتي ما وجري لنا النبي لا تنا كتدني أتوقع وجري لنا النبي لو لو باي أتوقع ما وجري لنا النبي تي رأي رأي قال الله سبحانه وتعالى كما شايك واقنا أتوقع ما وجري أو ما هو يا إله العالمين يا مجيب السائلين هب لنا منك رشادا وثباتا ويقينا، رب جملنا بعلم واهدنا دنيا ودينا واحمنا من كل سوء وانشر الخيرات فينا واملأ الإسلام عزا يبعث النصر المبينا. يا إله العالمين يا إله العالمين أني سنان و أني لدبي نفاوى أسي إسلام لسي أوام بباوى كسي يطا صحابة سيوا أنير سيوا صحابة سيوا أنير إجاج سسنة كل دوس لوني بيبان كقما الله جعل سلا abisi se bi dia ni bi ese ko ra mu eja jo se mi nta se zuri se le eja jo se si na mu ta jo suri le nti adu ko lo ba allah
تاتورا كيف يفهموا النبوة محمد صلى الله عليه وسلم أتوارا لي النبي أتوارا صحابة أتوقع وتوقع لري لنا النبي تتجوه في الدير القيامة أبنوا الله سبحانه وتعالى ومشاك وقلوما أتوارا مواتي أواه ومدوما ويكاسم كامين لين سنة النبي صلى الله عليه وآله وسلم إنه ولي ذلك القادر عليه أكيد جماعة مسلمين ne ilu ti awa nbe yi ni okunrin ni obirin aki en ti olorun ba de ki olagbe akoso ilu ile lowo ti won je oba ilu yi a kala oba allah subhanahu wa ta'ala elisi to ti won je olori ilu yi ti won pe won elisi of igbaja igbaja land abele oba allah subhanahu wa ta'ala أبلغ الله سبحانه وتعالى مباشرة دفون الله أمين يجيك يا ميوغون لدي عليفانا ولا جوكا نسولو كباسا مناوا كسبة فوانا وباتوانا نقول لوري كباسا فوانا ولا جوكا نسولو إلي تي وانكي أوافي براوسو ني بيباي أولا ني باتاكي التوحيد ishe olorun oba allah subhanahu wa ta'ala lo kan soso ima olorun oba lo kan soso kini pataki e ki si ni awon anfani to wa nbe ki si ni awon ola eleyi ti o wa nbe setiri topiki je topiki kan ti o se pataki gan ti o ye ki musulumi ki o ma nima nipa re bi a ti fe so yi ni si bayii gbogbo musulumi patapata tí wọ́n bá láǹfààní àti wọ́n gbọ́ àwọn ọ̀rọ̀ yìí ló yẹ kí wọ́n kíkọ ara wọn bísí pẹ̀lú àwọn àlàyé tí a fẹ́ máa ṣe torí pé ìjọ kan ti sọ ọlọ́run ọba iṣẹ́ kẹlẹ́ rò nǹkan tó jẹ́ sí pé ó ṣe pàtàkì púpọ̀ ni ní ìsẹ̀mí mùsùlùmí bá a kan ṣe ń fẹnu sọ yẹn pé ọ̀kan ti sọ ọlọ́run ọ̀kan ti sọ ọlọ́run kò mọ lórí ahọ́n wa tá a fi ń sọ yẹn ó ní àwọn technical concepts àwọn àgbóyé tí wọ́n wọnú tó jẹ́ sí wípé wà máa yà àkínú ha ilẹ̀ láàlìmù sẹ́ni tí ó lè rí àwọn àgbóyé yìí gbóyé gbèǹde tí ó wà rí ṣàlàyé tó tayọ àwọn onímọ̀ táwọn afẹ́ fi ahọ́n wọn sọ̀rọ̀ àwọn onímọ̀ ti sọ̀rọ̀ wọ́n ti ṣe àwọn àlàyé ìlẹ́kùnrẹ́rẹ́ kí ni àwọn àlàyé kí ni àwọn àgbọ́yé eléyìí tó sápamọ́ síbi ìjọ kan lóṣù ọlọ́run tó dàtà fi mọ̀ pé kí kan sí pẹ̀lú ahọ́n lásán kákan máa sọ pé ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ní tani wàá mọ̀ tẹ́lẹ̀ ní gbogbo àlàáka kú wà láwù àhádùn ní láwù sọmọ́dù tó ó tayọ bẹ́ẹ̀ ó tayọ bẹ́ẹ̀ ọ̀pọ̀ ìmọ̀ye àwọn èèyàn ni wọ́n mọ̀ pé ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ní tòótọ́ àmọ́ tòun ti bẹ́ẹ̀ wọ́n tún ń ṣe nǹkan tó tako ọ̀kan ṣoṣo ìjọ kan ṣoṣo ọlọ́run wọn ní inú àwọn nǹkan tí wọ́n ń ṣe ní túmọ̀ pọ́lọ́wọ́n ọba ó ju ẹyọ ọ̀kan ṣoṣo lọ tó wọ́n dẹ̀ sọ pé àwọn gbà pọ́lọ́wọ́n ọba ọ̀kan ṣoṣo ni eléyìí báyìí wà ní àwọn nǹkan tó ṣe pàtàkì tí ó fi yẹ ká mọ̀ pé àkọlé tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí kì í ṣe àkọlé tó jẹ́ àkọlé yẹpẹrẹ tí èèyàn máa ń di gbájá àgbọ̀n nítorí ẹ̀ òun náà ni ó ti yé báyìí nísìnyí àwọn ni mímọ ìṣàdúlẹ̀wò rìhà mímọ ìṣàdúlẹ̀wò àrùhà nínú téèyàn máa ń di gbájá àgbọ̀n nítorí ẹ̀ téèyàn máa sọ pé yàgò fẹ́ sírin àjò nítorí pé mo fẹ́ mọ̀ nípa ìjọ kan ṣoṣo ọlọ́run ẹ̀ má jẹ́ ó yà wá lẹ́nu pé èèyàn lè máa ń mọ̀ nípa ìjọ kan ṣoṣo ọlọ́run láti ìgbà tí wọ́n ti bí tí ó fi kú níbi tí nǹkan yẹn tó ní agbára dé ànábì sallallahu alayhi wa sallam gbogbo ìjẹ́ ànábì rẹ̀ gbogbo ìjẹ́ òjíṣẹ́ rẹ̀ ó fi ṣàlàyé ìjọ kan ṣoṣo ọlọ́run ọba rẹ̀ ẹ̀gbọ́n gbogbo ìjẹ́ òjíṣẹ́ rẹ̀ sẹ́ alukur'an látòkèdélẹ̀ bá a ṣe padà mọ́ ṣàlàyé ẹ̀ ṣe allah alukur'an ni ọlọ́run bá dé kí wọ́n láti ṣàlàyé àtàwọ̀hìndì kò sí ààyè ẹ̀yọ kan báyìí àdúgbòjá wípé ń júwe àtàwọ̀hìndì torí pé n tó wà ń bẹ̀ ni pé ayà kan tẹ bá nínú alukur'an ìsídàkáyà yẹn máa sọ̀rọ̀ nípa ọlọ́run
papa olohun abi ko mo soro nipa uruko olohun abi ko mo soro nipa odisi olohun abi ko mo soro nipa esin olohun e ti understand by this eh o da ti alquran ba gbe itan wa ka ni itan na lo fe so o fe bi salaye ajo kan so olohun oba ni o lu fa do bi je si pe tawhidullah Allah muhimun jiddan ise olohun oba lo kan so o se pataki gan nkan meji wa ni nkan toto meji ti o ye ka dapo ni oto ni ise olohun oba lo kan soso oto ni ima olohun oba lo kan soso elomi ima olohun oba lo kan soso ni ko si olohun lo kan soso so mejeji lo gbodo papo sinu igbesi aye musulumi o gbodo ma olohun oba lo kan soso lakoko tori eni ti o ba mo olohun lo kan soso ko le ise olohun lo kan soso aw koko ma olohun oba Allah subhanahu wa ta'ala lo kan soso leina awa ma ise olohun oba wa ni kan soso tori pe meji na olohun oba ni ka fi pa wa lase ninu alquran olohun oba ni ka ma ohun lo kan soso bakana olohun oba ni ka na to ni ka to se ohun ni kan soso idi ni e to bi je si pe alamari yi alamari kan ti o je si pe o ye ki muslimi ka ka kun ni kìí ṣe nǹkan tó yẹ kí a mọ kàkún òun náà ni ọ̀rọ̀ nípa ìjọkẹ̀lẹ́sọ ọlọ́run kí wàá ní pàtàkì ìjọkẹ̀lẹ́sọ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ìfún òkú lórí pé a wọnú kí ni pàtàkì ẹ̀ kí ni pàápàá rẹ̀ kí ni àwọn àǹfààní tó wà ńbẹ̀ kò bá dáa ká mọ̀ túmọ̀ ìjọkẹ̀lẹ́sọ ọlọ́run kò bá dáa ká mọ̀ túmọ̀ ẹ̀ wípé tá a bá mọ̀ túmọ̀ ẹ̀ tá a bá kan sọ àwọn àdájọ́ tó rò papọ̀ mọ́ àwọn pàtàkì rẹ̀ yẹ kò ní yí ẹlòmí dáadáa olówó tí mọ̀túmọ̀ nǹkan tá a ń sọ pàtàkì rẹ̀ yẹn tá a bá sọ pé ìjọkẹ̀lẹ́sọ ọlọ́run at-tawhid òun náà ni ifrodullah bil ibada ifrodullah bil ibada ṣe rí èrè tí mo sọ yóò ti kó gbogbo ẹ̀ pátápátá sínú so tarifun abikani haddun jami'un mani'un ifradullah ta'ala bil ibada to ba wa ali so pe ifradullah ta'ala bi rububiyyatihi wa uluhiyyatihi wa asma'ihi wa sifatihi ise olohun oba lokan soso níbi àwọn iṣẹ́ rẹ̀ níbi àwọn iṣẹ́ rẹ̀ àwọn iṣẹ́ tó yẹ pé a dá wọn sàlẹ́ṣà pẹ̀lú ọlọ́run àwọn iṣẹ́ yóò iṣẹ́ ọlọ́run ni àwọn aṣẹ ọlọ́run ọba lọ́kàn tuntun bí àwọn iṣẹ́ ìkọ́ ọlọ́run ọba nìkan ló ní ọlọ́run ọba nìkan ló lè ṣe bákan náà iṣẹ́ ọlọ́run ọba lọ́kàn tuntun níbi iṣẹ́ àwa ẹ̀dá tá à ń ṣe fọ́lọ̀ tí ń ṣe ìjọsìn aṣẹ ọlọrun ọba lọkàn soso níbi ibẹ náà ọlọrun ọba nìkan láàmọ ṣe fún odi mélòó odi méjì tàkọkọ tá a bá gbàgbé o ní pé àwọn aṣẹ ọlọrun alọlọ nìkan ní ṣe ẹlòmíòsì ní ṣe ẹbí kárójò níṣì káyéèyàn kápáyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ iṣẹ ọlọrun ọba ni ìjọ tá a bá ti fi lè sọ pé ẹlòmíì lè ṣe àwọn nǹkan yìí ìtumọ̀ rẹ̀ ni pé a ti ń takòjọ́ kan ṣe ọlọrun ẹ ti ọ̀dà sáyẹn báyìí nìsẹ̀ àti ń tako ìjọkẹ̀lẹ́sọ ọlọ́run àṣọ ọlọ́run lọ́kàn soso àṣọ ọlọ́run pé méjì ọlọ́run pé mẹ́ta nìyẹn nígbà tí ẹ̀sọ ọlọ́run ọba lè rọ̀jò ẹlòmíín náà tó lè rọ̀jò ọlọ́run adi mélòó ó di méjì ẹ ti ọ̀dà sáyẹn báyìí nìsẹ̀ ọlọ́run ọba nìkan lọ́ba tí mo ń pààyàn tó lè pààyàn ẹtùn ẹlòmíín náà ọlọ́run ọba ni ọba tí mo ń darí ayé nígbàtí yẹn bá ti máa ń darí àlámọ̀rí nígbàtí yẹn bá ti láti sọ́kàn pé àwọn nǹkan tó wà tó ń darí àwọn nǹkan lọ́lọ́run ọba tó ń gbáyé lé lọ́wọ́ tó túmọ̀ pé agbára ọlọ́run ò ka mọ́ àbí ká gbà pé agbára ọlọ́run ka àwọn agbára àwọn èèyàn yìí náà ka ó túmọ̀ pé ọlọ́run ọba ó ti ju ẹyọ kan lọ òun náà nìyẹn so ilé báyìí náà a ṣe ọlọ́run ọba lọ́kàn soso níbi ibẹ̀ bákan náà a ṣe ọlọ́run ọba lọ́kàn soso níbi pàápàá ọlọ́run nípò kan soso ni kò sẹ́ni tí ó bá pé ń bẹ̀ níbi pàápàá rẹ̀ tá a bá sọ pé pàápàá ọlọ́run òun ni tawhid asmaa wa sifati fetrit pàápàá ọlọ́run ọba gẹ́gẹ́ pàápàá rẹ̀
ẹ̀tí ọ̀nà sáàn àti àti pàápàá ọlọ́run ọba allah subhanahu wa ta'ala àti àwọn iṣẹ́ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala torí pé àwọn iṣẹ́ ọlọ́run ọba náà wọ inú pàápàá ọlọ́run tàbá ndapọ̀ sifatullah sifatun dhatiyya wa sifatun fi'liyya so àwọn méjì wọ́n wọ inú pàápàá ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ni mo boya understand abi so ashara baba lokan so ni papa olohun oba allah subhanahu wa ta'ala gbogbo awon oruko olohun oba nikan lo le je gbogbo awon itumo ta won oruko won tumo ko si eni to le ru eru na afolo oba allah subhanahu wa ta'ala gbogbo awon iroyin olohun oba na ti je pe a pada ma menuba olohun oba nikan lo ba ti o le gbe royin eru selomi to le gbe awon oroyin ye o selomi to le gbe o nibi awon alama ri meta yi ohun na la se kini si o ohun na ni a se olohun oba lokan soso nibi nkan ye mo ro pe a ngbo ye bayen nisi akoko oro ohun na ni pe kini akoko n to je oran ye lori eru eru olohun oba ni waabi he so ta si je muslimi a dupe fo olohun oba lori eleyi kini akoko n to je oran ye lori eru to je oran yan akoko n to je oran yan lori eru ohun ni ko nimo nipa olohun oba re o da fe ni ti o ba nimo nipa olohun oba re ba o ni se sin olohun oba re nigba ti o nimo nipa olohun oba allah subhanahu wa ta'ala e ti o understand ba ni se ta nabi sallallahu alaihi wasallam ni talabul ilmi fariḍah e ti understand so wi wa yi ma ke se ime mechanic ni won so ime sin ni akoko n ta si wa nibi imesin ohun naa ni kini o ohun naa ni imo nipa olohun ohun naa ni nipa imo nipa olohun olohun oba ni wal asr innal insana lafi khusr wal asr innal insana lafi khusr asim illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqqi wa ayayi abika ni sura yi ọlọ́run ọba wa ó fi ṣàlàyé gbogbo ẹ̀sìn wa pátápátá ni ó fi ṣàlàyé kí ni ìdí pàtàkì tí ọlọ́run ọba fi dá ọmọ ènìyàn pàápàá jùlọ ní tó ṣe pàtàkì fọmọ ènìyàn nípa kó wá ìmọ̀ nípa ọlọ́run ọba òun ló fà tí alimami shafi'i tí wọ́n fi ní lawma anzalallahu suratan ala khalqihi إلا هذه السورة أو لو ما أنزل الله آية على خلقه إلا هذه السورة لكفتهم طبعا يقول الله أبو سوايا مي وصو سورة مي فوا وان إرورة تتا يو والعصري والله يتوان تريد بي او جيس نواجو او جيلين أكو كنتو شي باتاكي فوا مي نيا او نكو نما نبا ولو مباري òun ni kò ṣe ọlọ́run ọba rẹ̀ lọ́kan ṣoṣo kó mọ kí ni nípa ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí ni pàápàá ọlọ́run kí ni ọlọ́run lè ṣe kí ni ọlọ́run ò lè ṣe kí ni ọlọ́run fẹ́ kí ni ọlọ́run ò fẹ́ kí ni ọlọ́run pa wá láṣẹ kí ni ò pa wá láṣẹ kí ló ní á ṣe kí ló ní á mọ̀ ṣe gbogbo àwọn nǹkan yìí òun náà ni àwa tá a jẹ́ mùsùlùmí lágbọ́dọ̀ sí kí ni o òun lágbọ́dọ̀ mọ̀ ẹgbẹ́ ń gbàtọ́ ọlọ́run ọba ni kí ọlá sọ fún wa pé وما خلقت الجن والإنس إلا ليعبدون الله وبعنا أريد منهم من رزق وما أريد أن يطعمون وما خلقت الجن والإنس إلا ليعبدون الله وبعنا ما خلقت الجن meda alijannu lasan meda alijannu lori ere abi lori irebe wal insa ati omo eniyan meda won lasan meda won fere illa liyabudu ti ba se pe ki won sin o tumo pe olohun o ba nso fun wa pe in ti mo da won mi eniyan fun atalijannu o ni ki won sin mi olohun
awata ajo mi ni olohun oba da wa fun kasin olohun oba allah subhanahu wa ta'ala aje pe nbi aya tolohun ni in to hun da wa fun ni kasin lohun ninu ojosin ni ka wa imo nipa olohun oba nipa ajosin olohun wa tori pe ta ba ni mo nipa re sale olohun sin lapejuwe nisin irun kiki ninu n ta fi sin lohun ni eni ti o ni mo nipa irun kiki ba lo fe ki run to ba ki bi o se to solohun o gba tọ́lọ́wọ́ ò bá wá gbà sósin lọ́hùn ìdí nìyẹn tó jẹ́ pé àkọ́kọ́ tó ṣe pàtàkì fún ọmọ ènìyàn tó jẹ́ mùsùlùmí tó jẹ́ rú ọlọ́hun òun ni kó lọ sí kíni o òun ni kó lọ wá ìmọ̀ kónkálukú wa náà ó ṣe pàtàkì fún wa ó jọ́ra èèyàn fún wa ká wá ìmọ̀ nípa ẹ̀sìn wa torí tí a bá nímọ̀ nípa ẹ̀sìn àwọn èèyàn ó máa pé kúlí nìkan wú fún wa àwọn èèyàn máa pe kúkúrú ní gúngùn fún wa àwọn èèyàn máa dabaru ẹ̀sìn mọ́ wa lójú gẹ́gẹ́ bí ṣe ń ṣẹlẹ̀ láwùjọ wa lónìí ọlá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ nípa ẹ̀sìn wọn wọn ò mọ̀ nípa ọlọ́run ọba tó dá wọn àwọn èèyàn wá ń kí ọlọ́run ọba bọ́lọ́run ò ṣe jẹ́ àwa náà wá ń gbà wọlé nígbà tẹ́ nìkan fẹ́ yin lọ́run ló ní ọba mi àgbàlagbà tí ń ṣàyà gbàǹgbà ẹ̀ tí ọ̀dásán tó bá yẹ pé àwọn mọ̀ nípa ọlọ́run a ní gbarú nǹkan yìí lọ́wọ́ ẹnìyí láyé a sọ pé ọlọ́run ọba ò jẹ́ báwọn tọ́rọ́ náà ní tábì ròyìn ohun ó gbọ́dọ̀ wá láti inú àlùkùrán ó gbọ́dọ̀ wá láti inú sunna nabi sallallahu alaihi wasallam so ẹni tí ò bá nímọ̀ nípa ẹ̀sìn wàllá inú ewu ló wà ìmọ̀ràn tí mo fẹ́ fẹ́ yan ọmọ ìyá mi kẹ́ ń gbọ́ mi nìyẹn ẹni tí ò bá nímọ̀ nípa ẹ̀sìn inú ewu ló wà ó kú bí ó ṣe soríire nínú ẹ̀sìn yìí torí wípé nígbà tí o ti nímọ̀ nípa ẹ̀sìn yẹn wọ́n máa gbégbégbé fún nínú ẹ̀sìn ìgbékúgbé tó bá gbé fún òun lòun ó fi máa ṣẹ̀sìn òun lẹ́fi rẹ́lómi lónìí tí wọ́n máa takú pé báwa ṣe ti ń ṣe látijọ́ inú o báa ṣe gbọ́nu o báa ṣe rí tán báa ṣe bá nìyẹn o kódà bó yẹ pé ìtàn bá yẹn ìbákùbá ni kó yẹ pé tí wọ́n ń ṣe yẹn ìṣekúṣe ni ẹlòmíì láti ìgbà ó ti di ọmọ ogójì ọdún báyìí kódà ogójì ọdún lé ọmọ àádọ́ta ọdún báyìí ẹlòmíì 50 years of age láti ìgbà tó ti bàlágà títí ń kírun títí di táìmù tí mò ń sọ̀rọ̀ irun rè wọlé ọlọ́run ò ní gbà rán rẹ̀ kó jẹ́ mọ̀ sẹ́yìn pé mùsíbà nìyẹn mùsíbà ńláńlá ni kó jẹ́ mọ̀ ẹ̀ tí ọ̀ ń dasán ní báyìí nísìnyí òun rò pé àrùn tó ń kí wọn ọlọ́run ò gbà téèyàn bá dẹ̀ ti kí bọ́lọ́run ọba àríkí ọlá ṣe fẹ́ ọlọ́run ọba ò ní gbà òun náà dẹ̀ ń ṣe kinní òun látara ìmọ̀ kan tó ṣe kinní o tó mọ̀ ni nígbà tí ò wá ìmọ̀ pàápàá ìmọ̀ gidi nípa ẹ̀sìn rẹ̀ òun ló fi jásí pé ẹ dákun ẹ já lọ wá mọ̀ nípa ẹ̀sìn wa ẹ já nímọ̀ nípa ọlọ́run kán mọ̀ sọ ọlọ́run lóko tí ò jẹ́ fún wa kán mọ̀ pe ọlọ́run ọba bí ò ṣe jẹ́ fún wa ẹ já nímọ̀ nípa ẹ̀sìn káwọn èèyàn mọ̀ mọ̀ ṣe àwọn àwáwí nípa ẹ̀sìn nípa tó yẹ pé kò sí nínú ẹ̀sìn wa eléyìí báyìí ṣe pàtàkì gan òun náà ni àkọ́kọ́ tó jọ̀ràn yàn lórí mùsùlùmí at-tawhid ìmọ̀ ọlọ́run ọba lọ́kan ó wá ṣe pàtàkì gan ó ṣe pàtàkì gan kódà tó bá yẹ pé nǹkan míì tó wà tó tún ju pàtàkì lọ òun lá sọ pé ìmọ̀ ọlọ́run ọba lọ́kan ó ṣe pàtàkì débẹ̀ tá má ní nǹkan ṣe pàtàkì ó túmọ̀ pé ìtumọ̀ rẹ̀ ni pé n tá a lè máa fọ yẹpẹrẹ mu nítorí pé tá a bá sùn tá a bá jí òun náà lámọ̀ ronú tá má ní nǹkan ṣe pàtàkì nìyẹn o ẹ tí ọ̀dà sáyẹn báyìí nísìnyí ó dẹ̀ jẹ́ ń bí ní ìbéèrè kan ṣé owó ó ṣe pàtàkì àbí ó ṣe pàtàkì ẹ dàbí lóhùn o owó ṣe pàtàkì ṣé àlàáfíà ó ṣe pàtàkì àbí ó ṣe pàtàkì ó ṣe pàtàkì ǹjẹ́ ojúmọ̀ kan wà tá a lè bẹ lọ́hùn fàlàáfíà ojúmọ̀ kan wà ok ṣé èèyàn kan nù wa nísìnyí ó lè máa bẹ lọ́hùn bí ọlọ́run mi fẹ́ lówó ọ̀nà àpòwò ṣe pàtàkì ní àgbo tí n bá fún yín lówó ní ṣiṣẹ́ gbà bẹ́ẹ̀ nígbà bẹ́ẹ̀ ṣe wà nínú yìí ní sábà ní ọ́yá ẹ máa lọ sábùjá ẹnìkan ní ẹ wá gba 1 billion ẹ wo ọkọ̀ yá ọ lè ní tiẹ̀ ní máa rìn lọ tọ́ba ní ó lè wọ ọkọ̀ tó bá fẹ́ gbowó yẹn àfikún rẹ̀ sẹ́wọ̀n tẹ́ni wọ́n sì yóò tẹ ọ̀nà lójú lẹ́sẹ̀kẹsẹ̀ ni ní àyè tí ń bọ̀ yóò tún mọ̀ pé wọ́n pé èyí tí ń bọ̀ ẹ mọ̀fẹ́ lómi o èyí tí ń bọ̀ látara ìṣe pàtàkì owó ó yẹ ẹjẹ wá béèrè lọ kọlọ̀ já páàsì owó ṣe pàtàkì àbí torí pé inú owó láti ṣe jíjẹ láti ṣe múmu láti ní níná láti lò lílò àbí bẹ́ẹ̀ kọ́ ni kódà aṣọ tá a wọ̀ yí owó ni
gbogbo awon nkan ta fi record gbogbo nta se ikini owo ni mic ti mo mu dari yin ko owo ni ko da elomi o ni a ti e ba se to owo ni lecture ta se ya le se a ri ko si je ni abi eh eh so ninu owo yi ati tauhid owo lo se pataki ju mo fo olodun be ye mo paro e so dudu se odudu le so o si dokan yi tauhid ni se baba won yen wa owo loju mejeji won wa owo lojojuma abi abi be ko ni to ba je pe tauhid se pataki ko sojumo ta ni mo wa imo tauhid kon ka du mo fi rora re o ya nigba te wa so pe e mo gbo o dun pe lenu pe tauhid se pataki amo da mi lojo gbo e te joko le yi tauhid se pataki lodo yin wallahi se mo ko wallahi mo se ka bara wa so lugo oro ko se pataki owo se pataki lodo yin ti tauhid lo seri tabani kini kan se pataki ani se ansun anji ohun la mo ro ohun la mo wa e ti understand by this a ni ni problem kankan ni ba at tauhid lo san loru at tauhid imo olohun oba lokan ni ohun la mo wa kaki to ba je si ko se pataki tori pe owo na on daily basis ni ai be ko elomi ti wa loko bayi tori kilo fi wa loko so fun mi tori owo na oko ti mo gba lero oko ona mi oko ipin meji oko gangan oko ta mo gangan te ti mo nko bi te ti mo roko e ko tori owo lo fi wa nbe atoko ibise e ko ko na lele yun na eh eh elomi wa de ti nko awon eyan bayi ni se teacher elomi wa de ti ta oja oko na lo na wa ki la awon eyan fi wa de ti won wa yen tori owo na ni abi nje to ba ye pe tauhid se pataki ni gbesi aye wa sa le lo odidi ojo kan nitori tauhid lata aro ti da le ase kan ni tauhid ta ba le se wallahi akore ke yan ti wa mu ojo kan kale pe ah gege bi muslimi ti mo je gege bi en to ni fe sunna nabi odidi ojo yi mo fe ya kale fun pe mo fe mo ko eko tauhid o nani opolopo awon iwe ti wa tan ti ko loyinbo ni ni awusa ni ni larubawa ni nipa at-tauhid o kere paripari to kere ju nbe to wa larowo to si wa o ni al-usul salah ti sheikh wa muhammad ibn abdul wahhab at-tamimi rahimahullah ta'ala khudha aqida takawa nbe tafawa muhammad jamil zainu rahimahullah ta'ala so opo ninu awon ti ra at-tauhid te yan ma nimo nipa ijo kan soso olohun before ki awon eyan to mo gbo wa kaakiri awa ta ko wa masalasi e jabara wa so nipa at-tauhid bawo ni tauhid ni se pataki lodo ti wa to e je understand e je e ma je ki ntan yi o wallahi te yan ba gbo tauhid yi dada an pada bo wa be bi gba te yan ti wa ninu oriri ayat al-qiyamah tauhid ogun owo to ni agbara ni tauhid ogun fokabale ni ego tauhid ogun alafia ni alimahu man alimahu wa jahilahu man jahila eni to mo mo eni to sai makare na sai makare wallahi en to ba ni at tauhid o ti ni gugun kan en to ba ni at tauhid o ti ni gugun kan ta ba n fi aimaye ojo aimaye ose aimaye osu aimaye odun ta fi salaye at-tauhid o to be o ju be mo so fun yin lekan pe odidi al-qur'an e mo yodun ti al-qur'an fi so kale abi 23 years ni al-qur'an fi so kale fa nabi sallallahu alaihi wasallam al-qur'an la to ki dille tauhid lo treat ikan wa wa pato nbe iyen ọdún mẹ́tàlá eléta nabi lò ní maka ọdún mẹ́tàlá yẹn anabi ó là pẹ̀lú nǹkan mi tauhid nìkan ni ti madina yẹn anabi tiẹ̀ tó ń là pẹ̀lú àwọn ìdájọ́ ẹ̀sìn papọ̀ máa tauhid àmọ́ ní maka tauhid nìkan ni fún odidi ọdún mẹ́wàá àfáà ń kọ́ tauhid odidi ọdún mẹ́wàá àwọn ọmọ kéwú ń kọ́ mọ̀ tauhid lọ́dọ̀ àfáà wọn odidi ọdún mẹ́wàá ajásí wípé kódà ká sọ pé ala ọjọ́ kan lẹ̀ sọmọ pé kò tí tó rárá àtọ ó dáa náà tó bá yẹpa gbọ́ta òyìnbó yìí ni gbogbo àwa tá a jòkó ìbò láti ìgbò yìí ni àti tó bá yẹpa kà á pé ó jẹ́ pàtàkì ìbò lèmi àti gbọ́ta òyìnbó yìí ni
o si nibi to ye ka ti gbo ye de pelu ba se wa yi e ti understand by listen o da bi loju pe nu gugu awa ta joko le o kere pari pari o ti e wa kere pari pari yanyan o kere ni e o e ti understand agbodo ti ri eni ti yo ti lo n to le ni ogun odun laye o kere ni e ninu awa ta joko yi aba wa mi ta ngbo wa eni to ti lo n to le ni ogun odun laye wa bira re elomi ju ogun odun lonu awa ta wa yan yi o abi opolopo bi o wa bira re ogun odun to ti lo iyan 20 years to ti lo laye ogun odun to ti lo 30 years to ti lo laye ogun ati marun to ti lo ogun ati meje ogoji odun to ti lo ti se 40 years ibo ni ta hin de la re da ko so fun mi ibo ni ta o hin de la ra re kini nkan to gbo ni pa tawhid yo ba ninu je te ba re lo mi wallahi e wa bi pe da ko ibo lo wa ko mo bi to lo wa 30 years of age ko mo bi to lo wa 40 years of age so ku so ni so ni pa olohun oba Allah subhanahu wa ta'ala akin mo bi e understand ma awon program kan wa ta se ni ile se radio ikana wa fa wa ti agbe afa wa e mo ba wa salaye al tawhid ama wa ju ibere nigba ta ba ti pari eto kawun yen mo bere ibere awa na si mo bere lowo awon eyan ibere en ti o ba jebu awa bere ibere lodo awon eyan kan kini anfani to wa ni tawhid e wo bere bo se chip to wallahi ni yomo agbalagba ni awa n lo lafa wa iwa so fun ni wa so fun wa pe ah inu awon se n ba awon eyan won worst la ojo yi o ah agbalagba ko mo mo anfani tawhid eni ti o mo anfani tawhid so ti e wa ko gbo tawhid ye na ko gbo ye olori je ko je pe emi ati yin ta jo joko ye ja bere latori ara wa kini pataki at tawhid njẹ tawhid ṣe pataki lọdọ ọpa imọye awọn eyan lẹri kódà tó ń jẹ alu sunna láwùjọ wa yi ẹ ti understand by this ìyàwó wọn nsi kò nsi kaya mọta nípadà bọ̀ wa bẹ̀ wò ìyàwó wọn nítorí lọ sọ fún un lọ yẹ nǹkan wò ìyàwó wọn ní ta pè ní sunna nìyẹn ahin mo bẹ understand nǹkan yẹn wallahi tawhid duro ni yan lukaya mata fun oko tawhid duro ni wallahi e ti understand koda iwadi je ko ye wa pe te ba ri obirin ti oko re to fe yawo ni to wa jo wu lohun to ni agbara wallahi tawhid re me e ti understand wallahi tawhid re me te ba ri enikan ti n banu je lori pe ohun ori jẹ ohun ori mu ohun ori na ohun ori lo tawhid rẹ mẹ nbanu jẹ lori ẹ tawhid rẹ mẹ toro mu o yẹ kéèyàn ti mọ nínú tawhid pé ntọ́lọ́ n bá ti kọ́ mọ́ mi ò ní sàn kọjá nǹkan gbọ́dọ̀ jọlẹ̀ ah ẹ understand the fact nínú tawhid òun ló wà pé àwọn ìpè gbogbo ọlọ́run àwọn kádàrọ̀ ọlọ́run ó sẹ̀lé ẹrú lórí ẹ ti understand holuwuhu wa boruhu khairuhu wa sharuhu èyí tó koro ń bẹ ni àti èyí tó dùn èyí tó burú ń bẹ ni àti èyí tó dà yóò ṣẹlẹ kò sẹni tí ò ní ṣẹlẹ lé lórí ẹ ti understand kéèyàn máa wá sàdúrà ní sí kéèyàn máa wá ní ọlọ́run dákun mọ́ bà wá nú jẹ́ àdúrà tí ò dà ní ọlọ́run ṣe ní mọ̀ nú jẹ́ inú àdámọ́ ló wà pé ó bà nú jẹ́ láyé kódà kìí sẹ kìí sẹ méjì kìí sẹ mẹta ẹ ti understand ẹ lómi ó sára yín ni ọlọ́mọ gba ìdánwò bá wa a irú àdúrà wo ni ẹ kò sí ẹni tọ́lọ́hun ò ní dẹ́wò wà lánàá bulu wà nà kún. wọ́n á lè bẹ̀rù wọ́n nà kún bí ṣe ìmì ní ẹlọ́kọ̀ òfin wọ́n jù wọ́n á kú sí mi láàmú wà lè wọ́n á kú والثمرات وبشر الصابرين الذين إذا أصابت
مصيبة قالوا إنا لجئنا لله وإنا إليه راجعون. وسيني يتلو من بدوما وسي هو اللي كري هو اللي قوم هو اللي كور هو اللي قوم أما قلنا هو نبي أداو بو أدارو أداو تي يوجو يبغو والو تا تكبر أو نكا أو أنا قلنا كمود بيباو أما قلنا هو نبي أداو بو ما يوم بيباو قلنا هو نفي كروشي ما يرى يو فيسي يكورو هو أبه بقول يوني ما دولو إيه تي أندرسان دبا إنسي بقول يوني ما دولو yo don yo ko olohun fi ndo wo ni e ti understand the bible nisin so ibe ye gaga ko ni an lo an soro pataki at tauhid ti tauhid ba se pataki nbe si aye wa ta gbo ye e ti understand the bible nisin a ni ma jora ni bi adanwo tolo ba ni ba won e ti understand the bible a ni ma jora ta tun mo wa tayo alo olohun latara pe olohun ba ni jo da gba dawo ba won e o mo ya mi التوحيد شيء بتاعك نو سميو تالنيتي يو غاجوما توحيد دادا كو سي جولوري لودو لو وان لاي اتي نيجو بين ديام قيام كيسنو لاسني ابنجي اوني سنن كيسنو دي يفين تلي لنا النبي صلى الله عليه وسلم كي يو كدي ابن تلي لنا التوحيد كيزا بو ميسي سي او مارون كيو او باي ماي اوان تي وان جو مبي دي انا مارون كي دادا e ti understand by this in that the john bidia de pe tawhid won se kini o o me akoko n ta lu sunna ma moju to ni kini o at tawhid al sunna de ni yo moju to tawhid ware yo moju to tawhid ware ali e koni fi won le o ku anfusakum ya ayyuhalladhina amanu bene أنفسكم وأهليكم نارا ووقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون àwọn ọba ní lẹ́yìn ìgbà tí ó gbìyànjú láti lára rẹ kú níbi iná ọlọ́run ó wà ń da àwọn aráalé rẹ tayataya tọmọtọmọ tẹbítẹbí taratara àti nuclear family ní àti extended family ní gbogbo wọn ló dọ̀jì ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìyàwó àwọn ọmọ àwọn aṣọ títí ẹ nìyẹn ó wà padà fún wọn lọ pé jẹ mọ lọdọ mọmọ mi jima lọdọ baba mi aburo mi ẹgbọn mi iwọ lo ma gbogbo ọna to ba gba to fi ma preach tawhid fun akọkọ ni pe ke se mi ma se re lọlọrun fi fa oyo nu family pe ko gbo sunna wallahi tori pe o da wa loju pe teyan ba gbo sunna ye wallahi yan sorire laye ati lal qiyam olorun wa gbero orire kan o wa n yayo ọpọ lara rẹ iwo wa gbero orire n ka awon arale rẹ sori ko gan in to se yen iwa buruku patapata gba ni at tawhid orire samusamu ni wallahi en to ba ti ni tawhid en to ba ti ni tawhid e mo nisibi idnillah laipe ipe orire ni ko si nkan mi teyan le ni laye ko si n teyan le ni laye to le se pataki bi keyan ni tawhid lọjọ kan wa mo kọjá ní ọ̀dọ̀ wa nílọrin ní ìtẹ́ àwọn mùsùlùmí tán máa ń sin àwọn òkú sí mo wá ń kọjá ń bẹ̀ mo drive mọ́tò kọjá ń bẹ̀ mo ti wá kọjá díẹ̀ mo wá tọ̀nù padà torí pé gbogbo ìgbà tí n bá ti kọjá ń bẹ̀ yẹn ẹ̀rọ ọlọ́run máa ń bà èmi sì máa ń kọjá ń bẹ̀ mo níbo mi tọ̀ yẹ kí n gbà níwà gbà bẹ̀ mo wá kọjá ń bẹ̀ lọ́jọ́ yẹn mo wá tọ̀nù padà mo wá dúró báyìí mo wá wo àyíká gbogbo ọ̀tún ọbẹ̀ mo wò sí ní tó wá sọ sí mi lọ́kàn ni pé mo wá ń dárúkọ ara mi pé ya abdul hafiz ìwọ mọ̀ yìí èmi náà ni mo ń bára mi wúrò
هذا دارك الاخره يبتو سون الي غنيري لي تولي مو باي ني سون لي يبتي سي سون لي تي با كو يبتو مو سمي سي لا ني مو وان وو بي اه ايمي تي تي وا ماتو تي تي لوري تا تي ريري تا تي سيكني يو با بادا وا دي بي وو بومي سي نو كوتو ايمي اتي سيمي ني وا كو ايرو لو وا باي لسكيسه لان مو وا دوبي فولو بي الحمد لله ان كان يوكاتي مو دوبي فون ني التوحيد والله الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون والله تي يباني التوحيد الله شهد هذا في يوم pataki at-tauhid pataki at-tauhid akoko nu pataki at-tauhid ona ni nti mo so le ka pe Allah wa Allah subhanahu wa ta'ala turin ka tu fi dawa turi at-tauhid turi pe oni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun mudda e dai aljannati ya lasanti ba se pe kan si mi olohun oba ti olohun to a ma so pe kan si elomi papo mo won olohun kasi olohun oba ni kasusu illa ay wahidun kasi mi olohun oba ni kasusu inti mo tori e da won na ngba to olohun ba lohun da e ko kan wa tori at tauhid in to ka ku wa ba nsi la ma wa bira wa diri ibi ki olohun da mi tori e kini nkan ti mo si e ti understand ba ni si kini nkan to olohun da mi fun gan kini nkan ti mo nse bayi o nka lu ko mo bira re be yo si mo ja o nka lu ko nu je nigbati o ba le fi gbogbo aye re mo ko tawhid ma fa ala dunya salam o ye ka dagbere faye nipa aye re nto o le fun tawhid laye re o da ki olohun da fun na e ti understand by this olohun ba ni nitori nti mo fi da eyan atali jannu wallahi at tawhid e se leyin o le ni ninu awon pataki at tawhid o ni pe والله الله ونا وجيسه كركان والله توري توحيد لو في راه ولقد بعثنا ولقد بعثنا في كل امه رسولا ان اعبدوا الله واجتنبوا الطاغوت قلوا اني ولقد بعثنا بابا agbedide fi kulli ummati rasula agbedide fun gbogbo awujo fun gbogbo awon eyan agbedide fun gbogbo ijo ojise kan ani ibudullah ani to wa nbe yen ani talili ni ani talili ni liya'budullah ni tumare nitori nti a fi gbe nítorí tí a fi gbé àwọn òjíṣẹ́ dìde fún ẹnì kọ̀ọ̀kan ẹni pé òjíṣẹ́ ti wà lálẹ́ ìwà muhammad nítorí tọ́lọ̀ fi wá gbé ìdí tó rán sí wa torí tàwọn wájú tẹ́lẹ̀ bọ̀tọ̀ ta ẹni tàwọn yìí nǹkan méjì náà ló kó sínú tàwọn nǹkan méjì náà ló ṣe kíni òun ló kó sínú òun náà ni ká kẹ́yìn sí nǹkan ká sì pọ̀jù sí nǹkan nkan meji ti tawhid ko sinu ni si nkan meji o ba ti le pe lodo owo muslimi lasta muwahida e se en ti o wa ni tawhid al ithbat wal nafi iye ni pe a keyi si nkan mi ti won se jo se to ya to solo o koko keyi si nkan yen na o ese wa koju solo to ba ja si pe o keyi si nkan yen o koju si nkan yen o to koju solo eleyi e se tawhid ẹjẹ má pèjúwe wa ká pe ká bùkátà sí nǹkan nísì ká ṣe ìpèpè ọlọ́run ọba nìkan là máa ń pè á gbọ́dọ̀ pé nǹkan mí papọ̀ bọ́lọ̀ á sì gbọ́dọ̀ pé nǹkan mí lẹ́yìn ọlọ́run na ìwọ tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá bùkátà sí nǹkan òòsa ayí lála ni wàá pè òòsa ayí lála tì mí lẹ́yìn o ibi ìrìn àjò tí mò ń lọ yìí sango olúkoso àyàrá aná mo pè ọ ní mẹ́sàn-án mẹ́wàá
timileyin irin ajo ti mo nlo yi business mo be se yi timileyin in to mo npe mu to ba fe je olugbagbo ododo ti o wa ninu awon ti o jere alijanna niju alqiyama ti o fe se gbere ninu una o gbodo koko fi awon inta so yi o gbodo koko fi seyin begun se fi so o gbodo koko gbagbe e o gbodo koko keyin si pe olodum mo je o se se wa mo olohun oba nikan olohun ti mi leyin o irin ajo ti mo nlo yi olohun ti mi leyin o e business ti mo fe se yi olohun nikan lo mo wa pe e ti understand by this ara lo mi tan se just fun kan mi nkan yen e wo ko ku lodo re ni se just fun na e ni se just fun mo e se wa mo se just fun olohun oba Allah subhanahu wa ta'ala ituma at tawhid ni yen ama ko so ko nsin lohun o tun ba won gbegun a o ti o ti pa nkan meji ti o se papo o ti papo e se o wa lori at tawhid tori pe o so pe a o ro ni wa ni asa wa ni a le ma se ni ko ma gbegun ko ma se sango ko ma bo osun osogbo o ti so pe o nkirun bawo le fe pa meji papo ko ba la kai mo to ba ma ko fe se islam o ko ju si islam ni ko lo fi sin mekala se islam tanyanya ma se ku labo e ti understand by this so in tolo ba le ki ola tori e to gbe awon ojise dide to je ojise ti wa na nabi sallallahu alaihi wasallam ni oni kini o to ni ka se olohun oba lokan susu ele bayi je ka mo pe wallahi se olohun oba lokan susu o se pataki kan olohun oba da wa ntori e abe gbo olohun oba da wa ntori e olohun to wa rojise si wa nitori nkan yen wa je ke nkan yen la wa se se ri pa fail ẹ ti understand by this thing so bakana inu awon in ti o je ka mo pataki at tawhid o na ni pe at tawhid ti mo ye ise lohun oba lokan huwa haqqullah azza wa jal yi wo lohun inu to se pataki ni a si bodo mo fun olohun oba ni iwo re to ba je pe daju daju eru olohun la nse to ba je pe daju daju eda olohun la nse a bodo fun olohun oba ni wo re iwọ ọlọrun ọba ni pé ká ṣe ọlọrun ọba lọkàn ṣoṣo ọlọrun ọba máa bínú sí ẹni tí ò bá ṣe lọkàn ṣoṣo ẹ ti understand by this iwọ ọlọrun ọba ni ká ṣe kí ni o ká ṣe ọlọrun ọba wa lọkàn ṣoṣo ọlọrun ọba ọkàn ṣoṣo yìí wàláyé iwọ ọlọrun ọba ẹ ti understand by this òun ni ó wà níbi hadith Mu'adh bin Jabal radiyallahu anhu wa arḍa tí olóhùn wà lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam lórí nǹkan ọ̀gbọ̀n anabi sallallahu alaihi wasallam wa so fun wipe iwo Mu'adh nje o mo iwo olohun oba to wa lorun awon eyan nje o mo iwo awon eyan to wa ni odo olohun to lo gboro si fa awon eyan Mu'adh wa so fa anabi pe olohun oba ju ise re lo mo anabi wa pada da do pe o ri iwo olohun to wa ni orun awe eyan to ye ka si fọlọrun ni ti dandan tan ba pe kini kan ni haqu ituma re ni hazu nasib wajib in to je dandan lorun eyan fun yan kan ori iwo olohun to je dandan lorun awe eru fun olohun oba wa ohun na ni ka so olohun oba lokan susu ben ka so olohun oba lokan susu ka ma se nkan ti o ma tako ijo kan susu olohun oba o wa ri iwo ọlọ́run ọba tọ́lọ́run ó se fáwọn èèyàn òun náà ni wípé tọ́lọ́run ọba àdékè ọlá kó má fi ìyà jẹ gbogbo ẹni tí ó bá ti ṣe lọ́kàn ṣoṣo kó fi wọ́n wo àlìjẹ́nà iwọ eléyìí tí ó tọ́lọ́run ọba àdékè ọlá ó ṣe fún àwọn èèyàn òun náà nìyẹn tó ń túmọ̀ pé iwọ awẹ́ ẹ̀dá lọ́rùn ìwọ ọlọ́run ọba tó wà lọ́rùn àwẹ̀ ẹ̀dá tó yẹ ká sí fọ́nà òun ni ká sin ọlọ́run ọba lọ́kàn ṣoṣo òun nìkan náà ni ká sin kí ni jẹ́ ìjọsìn ìjọsìn òun náà ni orúkọ kan tó kó gbogbo ntọ́lọ́ba ti nífẹ̀ẹ́ tó kó sínú àti ntọ́lọ́ba ni kí ọlábá yọnu sí nínú àwọn gbólóhùn àtàwọn ẹṣẹ́ eléyìí tó hàn àti eléyìí tó pamọ́ ní ti ń jẹ́ ìjọsìn nìyẹn ta ba so pe ijosin ijosin te ba ti gbe osunwon ti mo so te ba ti gbe ile lori nkan tawon eyan npe ni ijosin ti o ba ti sinbe kini eyan si ijosin e ti understand
so to ba ti le wa nbe daju daju kini ye o ijosin ni o na ni awon inte ba ti le olohun ba le ke ola nife olohun ba de yonu si gbolohun lo je ni tolohun nife to yonu si ise lo je ni tolohun nife to yonu si yalla o han ni abopamo ijosin ni nkan yen e ti understand bayi si iran kiki ni si bayi ninu ijosin lo wa to olohun nife re olohun si yonu si tama ni kiri tuma kọlọ ọba yọnu si ise ohun na ni kọlọ ọba so fun wa pe ka se ise tọlọ ọba ti ni ka se o yọnu si niyan e ti understand bayi o sun ta ma fi won niyan o ise tọlọ ọba ti ni ka se o se kini in tọlọ ọba o ba si yọnu si se josin ni ke se josin e ti understand bayi irun kiki ni si ijosin ni awe gbigba ijosin ni sara asise ijosin ni ka lo le oluwa ni haji ijosin ni ka bẹrù ka rankan ka gbára lé ka nífẹ̀ẹ́ gbogbo ohun tí mo kà yẹn ìjọsìn ni ọlọ́run ọba nìkan làmọ́ wá ń sì ìjọsìn ni olúwa nìkan làmọ́ ń bẹ̀rù olúwa nìkan làmọ́ ń rankan lọ́sọ́dọ̀ rẹ̀ olúwa nìkan làmọ́ ń gbára lé olúwa nìkan làmọ́ nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ tó ní agbára gbogbo àwọn nǹkan yìí báyìí nínú ìjọsìn ni wọ́n wà ọlọ́run ọba nìkan dẹ̀ ló yẹ ká ṣe nǹkan yẹn fún ẹ ti understand báyìí ni so eléyìí ó jẹ́ bí a ó ṣe jẹ́ ní ibibẹ̀ yẹn náà nínú àwọn tí ó yẹ ká mọ pàtàkì at-tawhid òun náà ni pé at-tawhid náà ni pa pé tọ́lọ́run ọba nìkan látòrí ẹ̀ bí àwọn òjíṣẹ́ jìnnì láti ṣe ní ilẹ̀ ẹ̀ tí ọ̀dà sáyẹ̀bá ni sì pa pé tọ́lọ́run ọba nìkan látòrí ẹ̀ gbé àwọn òjíṣẹ́ jìnnì pọ̀lá ìtòrí at-tawhid òun lẹ́mọ̀ gbọ́ tí àwọn ànábì ọlọ́run mọ̀ ní ibudu lọ́ha malakun mini ilahin ọ̀hẹ́yọ̀ ẹ̀sìn lọ́wọ́n ọba nìkan ṣoṣo kò sẹ́lómi lọ́lọ́wọ́n ọba fún yín tó yàtọ̀ sí ọlọ́wọ́n ọba allah subhanahu wa ta'ala bákanáà nínú tájìmọ̀ pàtàkì at-tawhid ó lẹ́nu pé tawhid ni àkọ́kọ́ tí ẹ̀ kọ́kọ́ máa ń pèpè lọ sí díẹ̀ nínú ẹ̀sìn kálù fẹ́ sàlàyé ẹ̀sìn tawhid ni ẹ̀ka àkọ́kọ́ tí ẹ̀ máa ń sàlàyé fáwọn èèyàn o han níbi àdéhùn mu'adhi mink nígbà tí anabi sallallahu alaihi wasallam tó ràn lọ sí sham ẹ tí wọn dasa ìgbà yìí sí so anabi sallallahu alaihi wasallam wa sọ fún pé fàlìyẹkù awọlẹmọ tẹlẹrùhùn ilé ṣahadatu allah ilaha illallah wa anni rasulullah jẹ kó jẹ sí pé àkọkọ tó kọkọ pé wọn lọ sí díẹ òun náà ni ìjọka soso ọlọ́run pé ọlọ́run ọba o ọba soso ni jẹ́ kó jẹ́ pé nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ pé wọ́n lọ sí díẹ̀ òun náà nìyẹn àti pé èmi ànábùwà muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ ọlọ́run òun náà ni mí àwọn nǹkan yìí ni wọ́n àkọ́kọ́ pé wọ́n lọ síbẹ̀ tó báyẹ pé tàwíìdì ò ṣe pàtàkì ni ànábùwà muhammad sallallahu alaihi wasallam kò ní pa mọ̀ádùn mọ̀jábà ìlàsẹ̀ pé kò ṣe kí ni o kò jẹ́ pé nǹkan àkọ́kọ́ tí ọkọ́ ṣe kíni tí yóò pè wọ́n sí òun náà ni nǹkan yẹn ẹ tí ọ̀dà sáàdì báyìí ní sí so bákan náà àkọ́kọ́ ẹni tí wọ́n ó kọ́kọ́ bí ẹrú nígbà tó bá wà nínú sàárè wàláì tàwíìd náà ní tábì mọ̀ pé tàwíìd ṣe pàtàkì nìyẹn o nípa àjọ kan ṣoṣo ọlọ́run náà ni wọ́n kọ́ bí ẹrú nígbàtí ẹrú bá ṣe kíni o tó bá wà nínú sàárè rẹ̀ ẹni pé àwọn ìbéèrè tí wọ́n mọ̀ bí náà ni pé máa ń rọ̀ búkà ta lọ lọ́wọ́ ọba rẹ̀ gbogbo àwọn ìbéèrè ìbéèrè tàwíìd ẹlòmíì sọ pé àwọn ìbéèrè tó máa ń bí ẹnu sàárè o elementary question àwọn ìbéèrè àwọn ọmọ kéékèèké ni àìmọye àwọn èèyàn ni wọ́n máa sọ̀rọ̀ yìí ìbéèrè tó jẹ́ pé ìbéèrè tó tóbi tẹ̀bá ní tọmọ kékèké ni bẹ́ẹ̀ ni àti kékeré ló yẹ kẹ́ ti mọ̀ tòótọ́ àmọ́ ó padà wá di ìbéèrè ńláńlá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàjẹ́rà òfú ni wọn ò mọ ìbéèrè yẹn tẹ̀bá bí wọ́n ní sí pé máa ń rọ̀ bùkà kódà bá ṣe wà láyé yìí náà ẹbí wọn kó tó dinú sàárè ẹ̀ ọkọ̀ bí wọn ni tẹ̀bá bí wọ́n pé máa ń rọ̀ bùkà ta lọ lọ́wọ́ ọba rẹ ìsídà kí wọ́n parọ́ àbí kan sáṣìṣe àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ parọ́ ni wọ́n ní ọlọ́wọ́ ọba mi náà ni aláwù
ọlọrun ọba allah na ọlọrun ọba ni iro si na npa tori pe oto le ti won pe ni yasi ni won pe jelani ni won pe so ni yasi ọlọrun ọba elomi jelani ọlọrun ọba awon ti won pe dipo ọlọrun ọba to ye ka pe koda ni jenu ọlọrun ọba elomi e ti understand by this so isira ko je si pe won pa iro o na ni nkan yen so atawhi awon ibere ti mo bi wa ninu sare o na ni nkan yen o je ka mo pe nkan yen o se pataki e ti understand by this kọlọ baba wa ki o se dada fun ninu pataki atawhid ninu pataki atawhid o na ni pe seri tawhid yen òun ni májẹ̀mú tọ́lọ̀wọ̀n bá lè kí olóòfìmọ̀ gbàṣẹ́ lórí ẹ̀rọ tawhid tá ń sọ yìí nínú pàtàkì rẹ̀ òun náà ni pé májẹ̀mú ni tawhid tọ́lọ̀wọ̀n bá lè kí olóòfìmọ̀ gbàṣẹ́ lórí ẹ̀rọ sẹ́rí iṣẹ́ tá ń wí òun náà ni àwọn iṣẹ́ ìjọsìn à ń kírun à ń gbàwẹ̀ à ń ṣàdúà à ń yọ̀sàká à ń lọ hajj ẹ̀ tí wọ́n dasa sẹ́ni gbogbo sẹ́ẹ̀jọsìn tá à ń ṣe à ń ka qur'an ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹni tí ò bá ti ní tawhid lápèjúwe gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó jẹ́ sí pé ó ń pe nǹkan mí lẹ́yìn ọlọ́run gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó jẹ́ sí wípé ó ń gbà pé ẹlòmíì tó lè rọ̀jò ẹlòmíì lè ti òjò kì í sọ ọlọ́run ọba nìkan ló lè ṣe ó gbà bẹ́ẹ̀ ẹ máa dé mọ́lẹ̀ o gbogbo ẹni bá ti ri pé ó gbà pé ẹlòmíì lè pààyàn ọlọ́run ọba nìkan kọ́ ló lè pààyàn ẹlòmíì ẹni tó bá ti fẹ́ bá ti ri pé ó gbà pé àwọn ẹ̀dá kan wà tọ́lọ́run káyé lé lọ́wọ́ agbára ọlọ́run nìkan ò káyé àwọn kan wà tí wọ́n ń darí ayé gbogbo ẹni tó bá ti ní irú àdìsọ́kàn báyìí kò lè kírun kọ́lọ́run gbà wọ́n rẹ̀ gbogbo òun ti ń kí láti jẹ́ ọlọ́run ọba gbogbo ẹni tó bá ti ri ti ń lọ yẹsẹ́ wò tí ń ṣe yẹ̀mí wò lọ́dọ̀ àwọn tí wọ́n ń yẹ nǹkan wò ọ̀pẹ̀lẹ̀ náà fi ń wò ni yẹ̀pẹ̀ náà fi ń wò ni ẹ̀sùbá náà fi ń wò ni omi náà fi ń wò ni àwọn owó ẹyọ yẹn náà fi ń wò ni tí àwọn onífá máa ń ṣe yẹ tẹ́ bá ti fi lè lọ yẹsẹ́ wò ẹ ti ọ̀dà sáà níbàá nísìn ẹni tó yẹsẹ́ wò fún yín yẹn kò lè kírun kọ́ lọ́n gbà gbogbo ẹni tí ń de pàró tí ń de oúnjẹ tí ń sin gbẹrẹ tí ń ṣe òkígbẹ tí ń ṣe ọṣẹ àwúre òkàfà jíjọ aláàdínábì gbogbo àwọn nǹkan yìí gbogbo ẹni tó jẹ́ pé ní tóun bá káàkiri tí ń ṣe òun náà ni a ò wá wé a ò wá jó a ò wá lọ a ò wá fi wẹ̀ gbogbo ẹni tí bá ń ṣerú nǹkan yẹn kó kírun fún 100 years ọlọ́run nígbà kó gbàwẹ̀ fún àìmọye ọdún ọlọ́run nígbà àwẹ̀ rẹ̀ àwọn ẹlòmíì ò ní a ṣé wọ́n lọ́lọ́run ọba ni irọ́ àwákọ́ lọ́lọ́run ọba ti ń gbà tòótọ́ àmọ́ náà ti ń gbà náà ló sọ fún wa kó òun ò ní ṣe kíni o òun ò ní gbà kò ì sáburú bi ká sọ ká jí sí ọlọ́run tó lọ́lọ́run ọba òun náà wà ń ṣe pé ká sọ ọlọ́run ló lóun ò ní gbà lọ́wọ́ àwọn tó bá ń ṣerú nǹkan yìí kódà gbogbo ẹni tó bá lọ yẹ̀mí wò òun gẹ́gẹ́ ló lọ yẹ̀ wò ó sì para rẹ̀ mùsùlùmí ọlọ́run nígbà jọsìn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa lóun ń ṣàdúà ọlọ́run ò gbàdúà wọn nígbà tó jẹ́ kẹfìrí báwo ni ọlọ́run ó ṣe gbà olóbi jẹ́ pé àtàwíì májẹ̀mú òun ló jẹ́ tọ́lọ́run fi máa ń gba iṣẹ́ lọ́wọ́ yẹn ẹ jẹ́ ń fún yín ní simple arithmetic tẹ́ẹ̀bù mọ̀ pé májẹ̀mú ni kò ní ìka mẹ́rin wa kò ní ìdí tẹ́ẹ̀bù mọ̀ pé tawhid májẹ̀mú tọ́lọ́run fi máa ń gbàṣẹ bá ṣe wà nínú mọ́ṣáláṣí tí zuri bá torí ìta bá fẹ́ kí zuri kí elizabeth àbí john àbí samuel tán jẹ ọmọlẹ́yìn kristi àwọn aláwọn fẹ́ bá wà kí wọn a ní ní kámọ́kì ẹ tí ọ̀nà sáyẹn àmọ́ sí wọ́n ní sanni ládàá àwọn yẹn ẹ kí ni wọ́n ṣe wọ́n kàṣẹ sàṣáìsì lásán ṣé ẹ mọ tó fà tí mo fi ní ládàá ẹ torí pé wọ́n ṣe mùsùlùmí ibi tẹ́ ti mọ̀ ní pé tawhid ni ó jẹ́ mọ́jẹ̀mú tọ́lọ́ fi mọ́ gbàṣẹ lọ́wọ́ ẹ̀rú ẹni tí ò bá ti ní tawhid ọlọ́run ní gbàṣẹ yìí ìyá kan wà tí wọ́n sọ fún mi pé àgbà táwọn mùsùlùmí bá ti ń gbàwẹ̀ àwọn náà mọ́ ń gbàwẹ̀ mo sọ fún wọn pé ẹ̀ ń fi mi panú
e kan fi bi pa nu ara yin lasan e ni lada kankan e lesan kankan lodo olohun e kan fi bi pa nu o dijo te ba to je musulumi te ba to dawe olohun wa gba awe o da mo layo lati so fun yin pe e ri opolopo awon ti won je kristeni awon ti won je lesin sango oya obatala obatase gbogbo won bayen ti won sin osa atawon mo leyin kristi so gbogbo aru awon eyan bayen e ri pe opolopo won mo na gan won mo nawo abe mo koda won mo nawo fa muslimin koda lobi gbogbo kale kan fi ko masalasi elomi ora mo to fa won ijo kan se ri gbogbo ntan se un kan na won ni ni la da kankan ko sesan kankan olohun kan lo won ni sababi daada fe sin re ni tori ko olohun oba lo fun won lowo yen bawo ni o se ni lo won yo lo won bo se wu na eyan kan wa ni lo ni wa nbe yen o popular die bayi o ni owo toro ni ile ise ogun la nla ni lo re imo wa nawo gan imo nawo gan papa julo fa muslimi temi gele jerisi amo gbogbo tin se ye o se ni laanu pe ko ni gba la da kankan ninu esin ina sofo ni se anfani ninna in ti o kan ma ja anfani fun ni pe yo ma je ka won yen ma nife re ipe ni tin na ni yo ma je ka won yen ma sunmo e ti understand by this be de ni a muslimi to na fun yin to ba gbesin ye daada won o gbodo nife re nife aleju nife to wa lagbarun tori pe muslimi e nife ni ti e se muslimi nife aleju o kan ara nife re ife ife adamo pe apo kan nife ni ke se ife ko kan kanle kanle nife re muslimi la ma se be fun mo ro pe e ti understand by yourself so to tumo pe in tawhid ije muslimi ije onigbagbo ododo sọlọhun ma jẹmu ti ma nje kọlọhun ba nikọ lagbase lowo yan ohun naa ni eni ti o ba ti ni gbogbo ba se le wo ko sise yen to ọlọhun ba nikọ lo ni gba o in se asiko re lofo in se ra re lofo ohun naa ni e ti understand by yin si so bakan na ninu pataki at-tauhid ohun naa ni pe القرآن كله يدعو إلى تحقيق التوحيد ولوازمه شريعة القرآن لا تكن لله متسلين لك إن بيك لو سي بي بي كاسا سولو با لوكا جو كاسا سولو با لوكا جو ني بي غوغو اي ري با باتا غوغو سورا ري اسيلا كا غبو يي دايركت ابي كا مو يي غبو يي ني بي بي الي باي نا يو جي كو يي وا بي توحيد او شي كيني او o se pataki sheikh ibn qayyim al-jawzi won se leenu ti ra won tin je madariju as-salikin ibi gbogbo aya qur'ani te bari ye o si ni yo ni nkan se papo ma tawhid en to lo bari ge ba kan fun ni ma re mo o na je o se kini o o na ni yo ma at-tawhid ne e ti understand by this se wa di pa ba n bari wa ni pe en to ba wa lori at-tawhid Allah wa Allah subhanahu wa ta'ala man nifeniye tureni yente li ilana Allah wa Allah subhanahu wa ta'ala eni yensi Allah wa Allah subhanahu wa ta'ala inseni okasusu lei tabati wa mili atawidu wa ni awon Allah sen gobi atawidu ni kini o ni awon Allah o ni àwọn ìrìnjẹ tó yẹ pé tó bá ti wà ní orí tawhid tó yẹ pé orí ìṣẹ́ ọlọ́wọ́ ọba lọ́kàn ni ó wà á kí ẹni yẹn kú oríire pẹ̀lú àwọn ìrìnjẹ tá a fẹ́ kà yìí ẹdá kẹ́ mọ̀ ń gbòye dáadáa mo sì fẹ́ yí kẹ́ mọ̀ dín ẹni fi kíní ẹni silent ẹ ti understand by this so tawhid wa ní àwọn ọlá ó ní àwọn ọlá tó jẹ́ ọlọ́kọ̀ ọ̀jọ̀kan akọkọ lati nbẹ fun at-tauhid fun ẹni ti o ba jẹ ti o ba wa lori at-tauhid ti n ṣọlọ ọba Allah subhanahu wa ta'ala lọkan ṣoṣo akọkọ lati o wa fun òun naa ni pe ìní tauhid yẹn yaghfiru Allah bihi dhunuba wa yukaffiru bihi sayyi'at
ọlọrun ọba ti mọ pa ẹsẹ rẹ ni en to ba ti wa lori at-tawhid ipo ti e wa lori ijoka iso ọlọrun lasan wala ẹsẹ yan ọlọrun pa re ni gbogbo awọn kudiẹ kudiẹ ti yan se ọlọrun si mọ ya fi yan ọlọrun si mọ fe fori ẹsẹ yan ji yan ke se ko toro pe asaka furu lawo amọ ọlọrun mọ fori jọ tori kini tori at-tawhid bi khilaf unlike awon to je si pe won o ni at-tawhid awon ma gbese se mo pe won ni tawhid abi won ma gbese e ti ara sa olohun o si ni foriji won tori won ku ni tawhid ese won to wa ma leke nka pe to ma wa leke nka si tiro eni e ba ti wa ku yo pada wa je ero le na tori pe ese re ti poju e ti o da sa ni bayi se ama te yan ba ni at-tawhid wallahi e ya ku ni ẹ ti understand by it so tabalo wa hadithu al-qudsi hadithu anna sama malik radiyallahu anhu ti o fi soda nabi wa muhammad sallallahu alaihi wasallam afa wa anas ni mo gbo nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni qala allah olohun o ba so pe yabna adam iwa ma nabi adam انك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان فيك ولا ابالي ايغو النبي ني اولون او ما سو بي وما النبي ادم تيمي اتي ني جي غن نو انك ما دعوتني ورجوتني يوا تو اي بي او سادوا كانكان او بي مي اولون با او او بيبي بي كي فوريجي او ديران كان سو دي مي اولون با او ama o gafartu lakam ala ma kana fika wala ubali abemi olohun oba mo ti fori ese re jio e jara san ko si se to kan mi pelu gogo awon ese to ba se amo mo kan fori ese jio na ni o si we mi olohun oba ni ala fori ji ninu awon anfani to wa nibi ke wa lori tawhid le so ka awon to olohun ba ke mo ke ti mo kan wa lori tawhid na le to ba je oni sunna o sunna ojo ko jeje re olohun si mo foriji lai ti e bere aforiji lodo olohun e ri ola to wa bi nkan yen tori iwo sa ti tuta ohidu re se in ti wa ba ninu je ti o pa ni lekun ni eni to pera re lo sunna ti o de tawhid en to pa re lo sunna ko to wa ni problem ni bi kadara ni bi agbani al qadar wal qadar e ti understand by this eni to pera re lo sunna to to wa ni problem ni pa agbani pe ka gbokan le olohun sama pe o ti bo fe niyan bayin wallahi en to pa lo sunna to wa ni problem ni bi ka gba fo lohun sama pe eniyan o ti bo fun eniyan bayin won ni olorun ba ni ke la ko so pe yabna adam law balagati zunubuka law balagati zunubuka anana samai ثم استغفرتني غفرت لك ولا ابالي هو ما النبي ادم تي اسره با پو تو سلون دي بي پي اسره وا تو گوگو بي سما سي تو بي تو او وا كون سما لمو لمو دي بي تسره ني اگبارا دي ثم استغفرتني او وا باي مي اولون پي كين فوريجو غفرت لك ما فوريجو ما سا فوريجي فون ولا ابالي in si kankan ti o da leyin re ko seni ti o mu mi olohun oba si olohun oba allah subhanahu wa ta'ala tuni yabna adam mo pe wa nabi adam mo pe wo ma nabi adam innaka law ataitani bi qurabil ardi khataya thumma laqitani la tushrika bi shay'an la ataituka bi qurabiha maghfira allah akbar ti wo ma nabi adam to ba wa ba emi olohun ka ni o ti ku o wa ba emi olohun oba pelu n to se dede bi ile se tobi to ni iwa ese ni awon iwa kudie kudie leyin na o wa pade emi olohun oba leni ti o sebo kankan ti o pa nkan kan po mimi olohun bo se lewu ko kere mo emi na dede bi ile se tobi to yen na ni iru aforiji temi ni o gbe pade re ewo lati nbe nibi kiyan ma pa nkan kan po mo lowo ba ta ba n so pe boya
eja mo lọwọ ba lọkan rezo eja se lọwọ ba lọkan rezo ike yo kan to tako ohun na ni ke yan pa nkan po mo lọ ke yan se bo pelu olorun eja ke n tun gbe wa fun wa bayi ko fi ye wa dada gbogbo eni ti o ba gba pe eda mi o le ro ojo o le ti ojo elebo ni e mo de gbogbo eni to ba gba pe eda mi le yeyan awon tan so pa awon kan ni ya biye baba biye eda mi le gba yan la to yato fọlọrun oba elebodu gbogbo eni ti o ba gba pe eda mi le fi aburu seyan to yato sọlọrun oba elebodu gbogbo eni to ba gba pe eda mi le payan to yato sọlọrun oba elebodu gbogbo eni to ba gba pe eda mi o le dari aye ohun ni dari aye ke sọlọrun abi ohun atọlọrun na jo n dari e elebodu toro ti pa nkan popo lowo ba iru won la nso e ti understand by this gbogbo eni to ba fi awon ise olohun oba to lagbara yen to wa fi rinle fun eda mi to yato solo en to ba wa elomi loluso to gba pe nkan mi le soyan elomi le soyan to yato solo won oba elebole ni na tori pe olohun oba nikan la safirinle awon nkan yi fun ta ba je muslimi odoro e gbo gbogbo ẹni tí bá wà ń pẹ lómi lẹyìn ọlọrun èèyàn ní ń pè ní sheu ní ń pè ní mukadamu ní ń pè ní khalifa ní ń pè ní alijanu ní ń pè ní mama rẹ tó ti kú ní ń pè ní ìyá mi asake mọsùn lọrun bàbá mi alao àbórí rẹ náà ní ń pè ní ẹlòmíràn ni ó rí mi o ẹlẹdá mi dákun jọwọ má gbà bọdé sinmi débi rí ẹlẹbọlẹ ti ń sibẹ tó ní à orí ẹlòmíràn ni orí ló bá mi ṣe ayé ò bá ṣẹlẹ̀ yà mí orí ló bá mi ṣe ní orí tẹlifí máa ń kọnu ayé ò máa ń rí wọn ẹhẹn ẹni tó bá ṣe báyìí ẹlẹbọlẹ ẹ ti ọ̀dà sáyìn ẹni tó bá gbà pé ẹlòmíràn lè gba òun là níbi wàhálà níbi ìpayín keke níbi fìtínà níbi ìdàmúdàbò tó ń pa pẹ́lú mi lè ṣe bẹ́ẹ̀ yàtọ̀ fọlọ́run ọba wọláyé ẹlẹ́bọ̀ ni ẹni tó bá gbà pẹ́lú mi lè kábà ló jẹ́ kúrò lára àwọn tó yàtọ̀ sọ́dọ̀ wọláyé ẹlẹ́bọ̀ ni ìwọ tó gbà pẹ́lú ẹlòmíì lè kábà ló jẹ́ kúrò lára rẹ ọdọ ẹni ìyẹn náà ló fọkàn sí ọlọ́run sì ní ká mọ́ fọkàn sọ́dọ̀ ẹni bí àyà fọ́ lóhun nìkan torí wọ́n ti ọ̀rẹ́ nígbà pẹ́ tí ó kábà ló jẹ́ rẹ kó lélẹ́yìn èèyàn kan ló lọ bá anabi sallallahu alaihi wasallam nínú àwọn sàábì anabi ó ní ìwà anabi mo fẹ́ ṣe nǹkan kan lọ́la o fáyínú ní ṣe yà ní ọ̀lẹ̀ máa ṣá aláhùn wa ṣe tà tí ọlọ́run bá fẹ́ kí n rí ṣe tí wà anabi náà bá fẹ́ onítọ́lọ́run bá fẹ́ tí wà anabi náà bá ṣe kí ni tí wà anabi náà bá fẹ́ a sábà kó tẹ̀lé tí ọlọ́run bá síwájú kò sọ pé tí wà anabi bá fẹ́ báwọn ẹlòmíì ṣe ń ṣe láyé lónìí ń padà bọ̀ wá bẹ́ẹ̀ tẹ́lómi ò ní yá rọ́súlá lọ kó dí bí ẹ̀dí wà á ta dára kí ní fa ń tàbí à ń ta ya mùkútà àrùmú sànàdí wọ́n ka nǹkan yẹn lọ báyìí ẹ̀tí ọ̀ndásáàdì báyìí nìsín so bákan náà oríṣiríṣi òun náà ni wọ́n máa ń sọ nípa nabi wa muhammad sallallahu alaihi wa sallam ẹ̀tí ọ̀ndásáàdì tó ní anabi ló lè ṣe báyìí anabi ló lè ṣe báyìí táwọn ẹlòmíì ó máa ṣe kí ló kọrẹ̀ ń jẹ́ tí wọ́n máa tayọ àlà sọ́dọ̀ anabi wa muhammad sallallahu alaihi wa sallam ẹ̀tí ọ̀ndásáàdì báyìí nìsín anabi ẹni yìí sọ fún anabi pé máa ṣá aláhu wàṣítà tọ́lọ́n bá fẹ́ kí n rí ṣé tí wà anabi náà bá fẹ́ anabi yí ojú padà sí ẹnìyẹn ni anabi wá sọ fún pé àjà àlùtàní lìláhì ní dán anabi fi béèrè béèrè ìbéèrè yẹn náà ń pè ní alistifahamu alinkari àjà àlùtàní lìláhì ní dán ṣé o fẹ́ fi mí wọ́n ogun fọ́lọ́wọ́n ọba níbí yìí o fẹ́ kórí burúkú ti ẹ bá mi o wá sọ pé tọ́lọ́run bá fẹ́ tá nẹ́bí bá fẹ́ wá gbé mi sẹ́gbẹ̀ẹ́ ọlọ́run
sọ pe laye lo ni elomi o ti e gboro nko be anabi gangan ni o gbe sibe anabi ese wa leyin igba ta anabi bu tan anabi wa ko ninu ya yin nu adisi lati mo pe anabi se rodu baje baje o saburu bi kiyan se rodu rodu la anabi se nbe yen aja'altani lillahi niddan ninu rodu lo wa wa kiyan mo ko awon yen leko aja'altani lillahi niddan ko da rodu ta nabi se fe ni rodu to gbona ni aran je se wa so pe kul ma sha allah wahda in to so ni pe tolorun oba nikan ba fe ma te mi anabi pa ko mo lohun aman ta wa elomi se loni ni agbara a elomi o ti wa se pelu anabi awon ki ta ba se pelu anabi won ti se bo abi won to wa se pelu awon shehu kan awon shege kan Hey, do you understand by this? So, oh, I'm poor by it. See, our Yemen she late in Taku, in Jokaja, so long about Allah subhanahu wa ta'ala. If you go to look really about all over the Jan Kayama, then you got a day. I was a point bank in Camille, you know, kill up you, and Leboni. Eva and Cabo, and it's about bear with me. Ni beru de mo beru Olorun o wa fi beru elomi o yato si iberu adama ni boya ka kan ri kinin la poju ni si mo pe yo beru irun beru ko la so iberu adama ni yen iberu pe an sasala fe mi ara yen yi ko lona ni ka mo si eh abon yo bon ti yen e se ru beru la so ani pe eyan beru awon kan pe an fe kan salaba mi ni be jan pa mi ni be je ki won yi kadara mi pada ni wa beru won iro olodun le mo fun ni ru beru yen e ti understand by this olodun le mo se kin le mo en to ba ti beru elomi to yato so na ni ru beru yi faqad ashraqa o ti se bo pelu olodun e ti understand by this en to ba na kan so do elomi abi nkan mi to yato so lo o ti se bo pelu olodun en to ba gbara le elomi to yato so lo o ti se bo pelu olodun ẹn tó bá kí gbàmígbà mi lọ sọdọ ẹlòmí tó yàtọ sọlọ ó ti sẹbọ pẹlú ọlọrun ẹn tó bá wà ánú lọ sọdọ ẹlòmí tó yàtọ sọlọ ó ti sẹbọ pẹlú ọlọrun ẹ ti understand báyìí sí so gbogbo àwọn nǹkan yìí òun ló ṣe pàtàkì káàánú ọba di ẹlẹbọ ọlọrun ọba nìkan ni gbogbo ń ta àkà yìí anabi sọmọ sọlá sọ bẹẹ ẹni tí ò bá ṣe kò sẹbọ kankan bó ṣe kó kéré mọ inú iṣẹ àmọ ó ti ṣe ó ti ṣe ẹsẹ yẹn wá tóbi gan ẹsẹ yẹn wá ní agbára ẹsẹ yìí ní agbára débi pé ó fẹ bí ilẹ̀ ṣe mọ̀ pé taba béèrè pé kí ni ibo ni ilẹ̀ dé kò sẹ́ni tó mọ̀ bí ti ilẹ̀ dé ilẹ̀ tóbi gan ilẹ̀ fẹ̀ gan ẹsẹ tó wá ṣe ń wá tó bí ilẹ̀ ṣe tó ọlọ́run ọba ni a wá yẹ iṣẹ́ rẹ̀ wò a wá rí pé o ní kankan tó fi ṣe bọ pẹ̀lú èmi ọlọ́run gẹ́gẹ́ mo yẹ kà á síwájú yẹn èmi ọlọ́run ọba náà yín wàá fún ọ ní àforíjìn in tí ó dà gẹ́gẹ́ bí ilẹ̀ ní títóbi ló ń kà ó ti béèrè fún torí pé o kàn jẹ́ ẹni tó wà lórí tawhid nìkan ẹ wo àǹfààní àtàwhid èyí mọ̀ wá rí àforíjìn ọlọ́run bó ṣe wù yàn ẹ ti understand ẹn tí ó bá ń wá foríjìn tòótọ́ àfi kó mọ gbọ́ àwọn nǹkan tá à ń sọ yìí àfi kó jìnnà sí ẹ̀bọ ṣíṣe ipa nǹkan pọ̀ mọ́ lọ kó wà lórí àtàwhid ẹ ti understand by this nínú àwọn ọlá ti ń bẹ fún àtàwhid nínú àwọn ìrìnjẹ tó wà níbi àtàwhid òun náà ni pé àtàwhid أعظم أسباب دخول الجنة والنجاة من النار التوحيد أوني سبب بيتو غاجو نينو أو سبب بيتو يفي من والي جنة أتي سبب بيتو غاجو نينو أو سبب بيتو لون في من لا ينينو نا أني تبا موالا تي والي جنة كوسا جي أني تي أوالو دي التوحيد ẹni tí bá ń wá láti kọ́kọ́ lọ́nà làwọn kó ń bi iná kó mọ̀ wọ̀ náà kó sàjẹ́ ni tó wà lórí àtàwhid tó túmọ̀ pé nínú àwọn nǹkan tá a fi wà lè jẹ́ náà tàwhid nínú nǹkan tó láwọn bó fi là wá ń bi iná àtàwhid ẹ ti ọ̀dà sáyẹn báyìí nìyí tábàlọ́ wo àdísù rọ̀bádọ̀ ọmọ sọ́ọ́bì sọ̀rọ̀bì allahu anhu kọ́ ó ní anabiwa muhammad sallallahu alaihi wasallam sọ pé man shahida an la ilaha illa allah wahdahu la sharika lah
ẹni tó bá jẹ́rì wípé kò sí nkankan kò sẹ́ni nkan tí jọ sí yí tọ́sí lódodo àfi allah àti pé ànábùwà mọ̀nàmọ̀ ọ̀wọ̀ ẹrú ọlọ́run ní ojúṣe ọlọ́run wà ná isa abdullahi wa rasula àti pé ẹni tí ń jẹ́ jésù ẹrú ọlọ́run ní ojúṣe ọlọ́run òun náà wà kẹ́lmẹ́tù wà lùkọ́ ilẹ̀ mariam gbólóhùn ọlọ́run ọba tó fi sára mariam ni wà rúhùhù mínú atẹ́gùn ẹ̀mí tọ́lọ́run ọba ìkẹ́ ọlá tó wá látọ̀dọ̀ rẹ̀ tó fẹ́ sára mariam ni tẹni yìí sì gbà pé wà á nàní jannata wà náàrọ̀ hakùn tó gbà pé àlìjanna ń bẹ tó gbà pé iná ń bẹ àdìkọ́lá olóhùn min ayé àdùwà bìlì jannati samani aṣáà ọlọ́run ọba ìkẹ́ ọló fẹ́ nìyí sínú àlìjanna ẹ̀tí ọ̀dà sáà yóò wá gba ojú ọ̀nà tó ń wọlé nínú àwọn ojú ọ̀nà mẹ́jẹ̀ẹ́jọ tó jẹ́ ojú ọ̀nà àlìjanna yẹn èyí tó bá wù ní ó gbà wọlé bẹ́ẹ̀ látara pé ó nígbàgbọ́ sọ́nà ó gbà pé ànábì ẹrú ọlọ́run ní òjíṣẹ́ ni ó gbà pé ànábì isa jésù ẹrú ọlọ́run ní òjíṣẹ́ ni ọ̀rọ̀ ọlọ́run ni tó ẹ̀mí ọlọ́run tọ́lọ́run fẹ́ sí ara mariam ni kìí ṣe ọlọ́run ìyá rẹ̀ ní èsì sọlọ́run ẹ tí ọ̀dà sáàdì báyìí nìṣẹ́ ẹni tó bá gba ilé ìbáyìí àlìjẹ́nà ó ti di ìrọ̀rùn fún ẹni náà ẹ tí ọ̀dà sáàdì bákan náà àdìsù kan náà wà tí àdìsù jábìrì ní abdullá onan tánàbí ni máa ń máa tàlá ìṣeré kúbi láì ṣe àǹdàfọ́lẹ̀ àlìjẹ́nà ẹni tó bá kú kò wá fi kinní kankan báyìí kó fi ṣẹ́wọ́ pẹ̀lú ọlọ́run ẹni yóò wà àlìjẹ́nà ẹni tó kú àwọn atú ẹrù rẹ̀ wò rẹ̀ bọ̀ kankan báyìí bó ṣe wù kó kéré mọ̀ ẹni àlìjẹ́nà yóò wọ̀ sòrósí níbi ìwáyà míì òun náà ni mọ̀láki aláha láàyò ṣe kò bí yìí ṣe à ń dàkọ́lá àlìjẹ́nà wà mọ̀láki yahu yóò ṣe kò bí yìí dàkọ́lá náà ẹni tó bá pàdé ọlọ́run ọba tí ò wá ṣẹbọ pẹ̀lú ọlọ́run bó ṣe lè wù kó kéré mọ̀ yóò wà àlìjẹ́nà ẹni tó bá pàdé ọlọ́run ọba tó wá fi ọ̀nà kan àbọ̀nà kejì ṣẹbọ pẹ̀lú ọlọ́run irú ẹni yẹn yóò wọ iná ó túmọ̀ pé àtàwíd yìí máa ń ṣe sábà bí wíwọ àlìjẹ́nà yẹn ìdàkejì tàwíd náà tí máa ń takò tàwíd ti ń ṣe ẹbọ yìí máa ń ṣe sábà bí wíwọ iná fún ẹni tí ó bá ibẹ̀ bákan náà wà lélẹ̀ yìí tàwíd nínú ọlá rẹ̀ ni pé tàwíd yìí jẹ́ kéèyàn ṣe gbére nínú iná ẹ tí ọ̀dà sáà ni ẹni tó bá ní àtàwíd ó sì ṣe ẹ̀ṣẹ̀ tó pọ̀ àmọ́ unfortunately for him ni tó burú já ìfẹ́ ni èyí ọlọ́run ò padà foríjìn àwọn ẹ̀ṣẹ̀ tó sẹ̀yìn àmọ́ kò ṣẹbọ o tàwíd rẹ̀ dúró wámúwámú ọlọ́run ó wá fi ìyàna jẹ àmọ́ yóò padà jáde kúrò nínú iná yóò padà wà àlìjẹ́nà látara pé kò ṣẹbọ kankan pẹ̀lú ọlọ́run yìí èyí tó ṣe rí òtútù bá kú ńbẹ kò ṣe é mọ́ irú ẹni yẹn báyẹn yóò padà wà àlìjẹ́nà bí ó bá ti ẹ̀ wọná lórí àwọn ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ tí kò rí àforíjìn ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ẹ tí ọ̀dà sáà ní báyìí so bákan náà nínú àwọn ọlá ilé tí ń bẹ fún àtàwíd òun náà ni pé tàwíd tí ẹ ń wò yìí yín máa ń ṣe nírọ̀rùn fún ẹrú láti máa ṣiṣẹ́ rẹ̀ àti láti máa fi àwọn ìwà burúkú láti máa gbìjù sílẹ̀ ẹrú tẹ bá ti rí tó bá jẹ́ muwahid tó jẹ́ni tí ń ṣe ọlọ́run ọba lọ́kan ṣoṣo tó ní tawhid àwọn yóò mọ wá irú ẹni wọn ẹbí yóò mọ̀ sí àwọn iṣẹ́ dáadáa yóò mọ wá jìnnà sáwọn iṣẹ́ àbúrú ẹ tí ọ̀dà sáà ni irú ẹni tí ó ní tawhid fún ọlọ́run ọba níbi ìgbàgbọ́ ẹ̀ nísìn àwọn iṣẹ́ ìjọsìn yóò wá jẹ́ fúfú yẹfù kò ní ní lára láti kíyàn kò ní ní lára láti gbà àwẹ̀ ó làwọn afáàfin máa ń sọ pé tẹ bá rẹni tí ìrún lágbára fún ẹni tí èyí sábà kíyàn ẹyẹ tàwíd rẹ kódà nẹ́bí sọ̀rọ̀ sọ́nà ń sọ mí kan pé gbogbo ẹni tẹ bá ti rí tí ìrún jẹ̀mọ́ máa ń gbọ́ fún fàwúwá bínú ẹni mọ̀nàfẹ́kì nínú àwọn mọ̀nàfẹ́kì ló wà tí tàwíd yẹn bá dá iṣẹ́ yẹn náà máa ṣe kí ni o iṣẹ́ ìjọsìn yẹn náà yóò dáa dáadáa ẹ tí ọ̀dà sáàdì báyìí nìsín bákan náà nínú àwọn èyí tó tóbi jù nínú ọlá tí ń bẹ fún àtàwíd
ona ni wi pe I ma nso eru I ma nso di omo labi e go I ma nso eru di omo labi e ti understand by listen yo yo eru kuro ni oko eru nigba te ni yi ba je atawlin eni pe n to yo obirin kan ko loko eru laye nabi ni obirin ti won ti won ko leru ni oju oru ta nabi wa dodo won to rin dodo won ta nabi wa bi obirin won pe aina allah ibo lolo wa obirin ye wa da nabi lo won pe huwa fi sama olohun wa sama in ta nabi so fa won sahabi ni pe a'tiquha fa innaha mu'mina e bo pe ruku lo rele eleyin se tori pe mu'min ni eri lan lan ni ye pe te ba ni at-tauhid ni ma nso ni do mo labi ni en to ba je omo odo to si je muwahid wallahi yoro mo para pe se fun ti o ku lo mo odo to lo di omo labi latara eri tori pe obirin ye latara pe o ni tauhid ohun o mo pe iru ore ba won wa se kini o yo wa ba won olorun ba ni ke la si nda ku ni bi a iru ore yen olorun ba ni ke allah ku ni bi aburu yen e ti understand by this so bakanani sare to ba ni at tauhid on latin be fe ni yen inu awon ire nje tin be fe ni yen ni pe eni yen emi re o bale e ti understand by this emi re o bale ku ni bi pe ni wa lo si ohun ni adanwo ba ohun ni tori ko ti already ni tauhid yo ti gba pe n to lo bale to ba se mi olorun ba ti ni o yo se mi ohun naa ni e ti understand to ba wa ni igba idekun yo gba patodo olorun to ba wa ni igba nira yo gba pe atodo olorun ba allah subhanahu wa ta'ala ohun naa ni e ti understand by listen so ẹni pé irú eléyìí ọlọ́run ba ni kẹlá sọ lọ́sọ́rọ́ tu yusuf aya 39 tọ́lọ́run ba ni ya sahibi ya siji arbabun mutafarriquna khairun am illah alwahidu alqahhar njẹ ko yi wa pe ọlọ́run ba njẹ ko yi wa pe ìyẹn gbọ́dọ̀ jẹ ni tẹ́mi rẹ̀ ó balẹ̀ tí ó gbà fọlọ́run tanyanya gbogbo condition àbí situation bí ẹrú bá bára ẹ yóò gbà pátọ́dọ̀ ọlọ́run ba ló ti wá tó bá ti wá gbà kíní òun ni ó ti sábà bí tí ó padà yọ kú níbi inú ewu tó wà yìí ẹni pa nàbí yusuf náà rán ẹnìkan sí pé bá ń sọ fún ọba kọ́nà kan wá sànù mi tọ́lọ́ ọba ìkẹ́lá fi átábà rẹ̀ pé o gbọ́dọ̀ síbẹ̀ àwa tá a fi ọ́ síbẹ̀ ó ní rísì tàbí fi ọ́ síbẹ̀ a sì padà yọ kú ní ibi bẹ̀ bákan náà nínú ọlá tí ń bẹ fún at-tauhid òun náà ni pé iṣẹ́ rí tauhid tẹ́ ń wù yẹn o ó jẹ́ masdar ibi tí kìíní ti ń jáde al-amnu wal ihtida ìfọkànbalẹ̀ àti ìmọ̀nà gbogbo ẹni tí ó bá ní tauhid tí ó dẹ̀ ń ṣe ọlọ́run ọba lọ́kàn ṣoṣo ìfọkànbalẹ̀ ó jẹ tiẹ̀ ẹ̀mí rẹ̀ ó balẹ̀ kò ní sí pé yín bọ̀ lókè yín bọ̀ ńlẹ̀ kódà tó bá rí pé bóyá ikú mọ̀ ń wọ́pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀mí tí ó balẹ̀ pé èmi ò ní tọrọ kú rí àmọ́ tí kú bá wá tó o ti wá náà nìyẹn inú ẹ̀mí rẹ̀ wà balẹ̀ pé èmi kú ní at-tauhid ẹ̀ tí ọ̀dà sáyẹn báyìí nìyẹn tó tauhid náà lẹ́yìn yóò fi là lọ́dọ̀ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala so tauhid yẹn náà ni tó wá là níbi iná ọlọ́run ọba níjọ gbéǹde alkiyama tí yẹn bá ní tauhid lélẹ́yìn èyí ó tún wá mọ̀ mọ̀nà àǹfààní tó wà bẹ́ẹ̀ ni pé èyí ó mọ̀ sí kíni o èyí ó mọ̀ mọ̀nà ọlọ́run ọba ó tún mọ̀ fọ̀nà mọ̀yàn sí i ni ẹ̀sìn tó dàrú mọ́ ọ lọ́wọ́ yẹn sàkọ́kọ́ lọ chéńjì tauhid rẹ náà jẹ́ kí tauhid rẹ ìṣẹ́ ọlọ́run ọba lọ́kàn rẹ kó dúró wámúwámú kó dúró dáadáa ẹ mọ̀ gbọ́ tẹ́lẹ̀ omi ọmọ sọ pé gbogbo ẹ̀ náà ti dàrú mọ́ wa lọ́wọ́ àkúmẹ́ ní tátẹ̀ ni àkúmẹ́ èyí tá a ṣe tauhid ni yóò gbádùn ẹnikẹ́ni yẹn gbà fàfọ́ lọ́hùn kó gbéra rẹ̀ àtàyé rẹ̀ àtòkù rẹ̀ kó gbé fọ́lọ́ ọba allah subhanahu wa ta'ala kó wá mú ọlọ́run ọba lọ́kàn ṣoṣo ẹ̀ tí ọ̀dà sáyẹn báyìí ní sè ẹni pé yóò padà mọ̀nà gbogbo tó dàrú mọ́ lọ́wọ́ yẹn kò ní padà dàrú mọ́ òní àyàtà kàdé kàtọ́lọ́ ni àlẹ́dínà àmọ́ni wà lámìẹ́lì bí sùn yín máa ń bí tó mí
أولئك لهم الأمن وهم مهتدون أما تواني توحيد تواني بقى ولو وبقى ولم يلبسوا إيمانهم بظلم وواد إبقى ودا بقى ما إبون ظلم تو أما يبون لا تبي حديث النبي لا تما بأبوسي تو أما يبون إبون تومي àwọn èèyàn yìí wọ́n nígbàgbọ́ wọ́n níta ìlú wà dẹ̀bọ̀ papọ̀ mọ́ a já sí pé nínú tó léwu jù òun náà ní kí wọ́n mọ̀ dẹ̀bọ̀ papọ̀ mọ́ ta òun yìí ó láti mọ̀ yìí sólé yìí olẹ́ẹ̀kẹ́ ìwọ́n tó yẹ kó ń kírun wa ó gbà fọ́lọ́wọ́ bá o tó wá lu tó ń gbà fún ọ̀sùn òṣogbo nígbà tí ọ̀sùn òṣogbo bá dé ẹjọ ìwọ́n náà ìwọ́ gangan ni ẹni tí ó wà nínú àwọn tí wọ́n máa ń gbá gbogbo yìí náà lẹ́jọ́ wà ní kíní lẹ́jọ́ máa tọrọ nǹkan lọ́dọ̀ ọ̀sùn pé àti ṣe ọdún tó àti ṣe tọdún ti sí ẹ àti ṣe ọdún eléyìí o tẹ̀mí yóò bá wa láyé o ìyá ọ̀sùn ẹ̀gbọ́n nǹkan bẹ̀rù ìwọ tí o ń kírun tó pera rẹ mùsùlùmí ìwọ náà ló ń bá wọn gbé eégún tó sọ pé orò olé yín ni ìwọ náà ló ń bá wọn gbé ẹ̀yọ̀ tó ní orò olé yín ni ìwọ náà ló ń tuná lẹ́nu bí sàngó tó ní orò olé yín ni ìwọ náà ló ń bá wọn sẹ́fá tó ní orò olé yín ni òun kírun òun yẹsẹ́ wò òun kírun òun lọ yẹ nǹkan wò lọ́dọ̀ àwọn èèyàn òun kírun òun lo pàrọ̀ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lóde ti dira wọn ti sọ̀rọ̀ àwọn dẹ́lẹ́bọ̀ látara gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yẹn wọn ò wọ́n ti gbẹ́mi kú lọ́dọ̀ ọlọ́run wọ́n ti wá gbẹ́mi sọ́dọ̀ àwọn ẹ̀dá ọlọ́run ìdí ni ẹ̀tẹ́ fi táwọn èèyàn ń kúrò lórí ìlànà ọlọ́run wọn ti pa nǹkan bí pọ̀mọ́ kí ni o pọ̀mọ́ta òhìndù wọn kí ni nǹkan tá papọ̀ òun náà lẹ́bọ̀ ọlọ́run sì ní gbogbo ẹni tó bá wà lórí àta òhìndù tí ò wá pẹbo papọ̀ mọ́ irú ẹni yẹn kí ni ó ṣẹlẹ̀ sí ìwòlẹ́ ìkàdáhùn àmù àwọn eléyìí ó ní fọkàn balẹ̀ wọ́n ní fáyà balẹ̀ wọ́n ní fẹ̀mí balẹ̀ wọ́n tún ní farabalẹ̀ wọ́n hún mọ̀ jẹ̀lú irú àwọn ẹni yóò tún wá mọ̀nà irú àwọn ẹni yóò ṣe kí ni o wọ́n tún wá mọ̀nà ẹ̀tí ọ̀ndásáàdì báyìí nísìn tó tàwíìdù ni yóò ṣe sábà bí irú nǹkan yẹn fún wọn bákan náà tíyẹn bá wà lórí àtàwíìdù àfá tíyẹn bá wà lórí àtàwíìdù èèyàn gbọ́ yé èèyàn sì ń ṣiṣẹ́ tọ̀ ọ́ ẹ̀tí ọ̀ndásáàdì báyìí nísìn èèyàn ò ní kú wọ́tò nọ́ọ̀sì èèyàn ò dúró ṣinṣinṣin ẹ̀mí yóò le kìí ṣe líle eléyìí tí ò da là ń sọ wọn ò ní mọ̀ fìlọ̀kulọ̀ lọ kí wọn náà sì mọ̀ tẹ̀lé òdodo tó o bá mọ̀ ẹ̀mí rẹ̀ ó dúró lórí ẹ̀ ọkàn rẹ̀ ó dúró lórí ẹ̀ ọkàn rẹ̀ ó sì balẹ̀ lórí ẹ̀ nígbà tó jẹ́ sí pé ìwọ́n ti wà lórí àtàwíìd ẹ̀ tí ọ̀nà sáàdì báyìí nísìn so ọlọ́wọ́ bá dékẹ́ ọlá sọ nù súrọ́ tù lànà ẹ̀ olúwa ni wà ń yẹ musáska lọ́hùn ìdúró nfàlẹ̀ àkàṣì fàlẹ̀ ìdá tọ́lọ́wọ́ bá dékẹ́ ọlá bá fi ìnira kan kẹ́ ìwà nàbì fàlẹ̀ àkàṣì fàlẹ̀ ìdá kò sẹ́ni tó lè gbé ìnira yẹn kó àfọlọ́wọ́ bá allah ṣe mọ̀ pé ẹni tó bá wá ní kúwọ́tù nọ́ọ̀sì lọ́lọ́run sọ ní ẹni tó bá ní tàwí gbogbo situation tó bá bára rẹ̀ ẹlòmíì lè bára rẹ̀ níbi kóhun tiẹ̀ ń jẹ gbèsè ẹlòmíì lè bára rẹ̀ lé pé òun ò rí jẹ bóun ṣe máa rí jẹ tẹ́lẹ̀ òun ò rí náà òun ò rí lò bóun ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọlọ́run tó gbé ìgbà yẹn dé nìyẹn ẹni tó wá ní tàwí ẹ̀mí rẹ̀ wà balẹ̀ kò ní sáré kárẹ́ kò ní sáré ju ọjọ́ eré ara rẹ̀ lọ kò ní mọ sáré káàkiri pé tò nǹkan ti dàrú báyìí o ara àwọn èèyàn tí nǹkan dàrú fún lónìí níta ń gbọ́ nípa wọn ni pé wọ́n ń lọ gba owó kọ́múlé láńtà látara pé nǹkan dàrú fún wọn wọ́n ní wo àkúrí owó aláàdì ẹ jẹ́ ká gba aráàmù náà wọ́n bá tún jẹ́ aráàmù látara pé nǹkan dàrú fún wọn sẹ́ni yẹn ní kúwọ́tù nọ́ọ̀sì báyẹn kò ní bí ó ṣe ní yẹn ṣẹ́ta ìdí ìròyìn gẹ́ṣá oyìngẹ̀ ẹni tó bá ní tàwí wàláì ìsẹ̀mí rẹ̀ ó dà gbogbo nǹkan lọ́lọ́run ṣe fún àníṣẹ́ ẹni tó ní tàwí kò lówó yóò sì mọ dàbí ìgbà tó lówó lọ́wọ́ nǹkan ń ṣe yóò sì mọ dàbí ìgbà tí nǹkan ò ṣe ẹni tó ní tàwí dùnú wọn ànábì wa muhammad sallallahu alaihi wasallam tí aburú kan bá sà nábì aburú ló ṣe o ànábì wa ni alhamdulillah torí pé ó dá mi lójú pé ìwọ ọlọ́run ọba onímọ̀ kọ̀kọ̀ onímọ̀ gbangba onímọ̀ tí ẹ̀ dákẹ́ kò mọ̀ ní tí nǹkan yìí fi ṣe mí kò sẹ̀yìn ìwọ ọlọ́run ọba ẹ̀ tí ọ̀dà sáà nígbà yìí nìṣẹ́ ìwọ ọlọ́run ọba oní hikma tó wà níbi tó jẹ́ kí nǹkan ó ṣe mí ní táìpù tó ṣe mí o àti irú nǹkan tó ṣe mí ẹ̀
توحيد ما نجاك يعني قوة النفس نقبتي إيه با وانينو نراك يوم أكوي وسنجوك بنيرا يكورو الله أبان وإن يمسسك بخير فهو على كل شيء قدير الله أبان كي الله بوا في أوري ككه يكو سابروما الله أبان كي الله بوا فوري ككه فهو على كل شيء قدير او gba pe olorun ba o lagbara lori gbogbo nkan o lagbara lori kini o lagbara lori gbogbo nkan bakana at-tauhid ninu ola tin be fun at-tauhid o na ni pe ninu awon sababi to tobi de bi ma ri isiji annabi wa muhammad sallallahu alaihi wasallam ni jal qiyama o na ni at-tauhid ninu ola at-tauhid fa won ti won ni ati ninu so je ke yan ri isiji annabi sallallahu alaihi wasallam o na ni at-tauhid yo e ti onda sai bayi nisin tori pe abu hurairah radiyallahu anhu oti bi annabi oni ya rasulullah iwo ojise olohun man as'ada an-nas bi shafa'ati taleni to sorire ju ti o sorire ju pelu sipe wa annabi ni jo al-qiyamah اجل نسائي قال صلى الله عليه وسلم انا بني اسعد الناس بشفاعتي انا تيو سوري رجو بلوسي قيمت بي انا بيوسي قيمت يوم القيامه نجو القيامه من قال لا اله الا الله خالصا من قلبه او نفسه انا تو سوري لا اله الا الله تي لا اله الا الله ودوكان ري تو دي امي ري تي سيكو كان فوري اهان سو نكان يي لاسن tori pe ituma la ilaha illa allah ni pe ko si nkan kan ti jo se to si lododo afolo oba allah la ma'buda bi haqqin illa allah ko si nkan kan ti jo se to si lododo afolo oba allah ke wa se ko fenu so lasan o tun ni lenu kan re pe a ko si ni jo se to si lododo to to afolo oba allah o ni ma ni pa re o si nso o si gba wole o si sise to ìmọ̀ tó sì níyẹn ìmọ̀ tó dá lójú samusamu ni gbogbo àwọn ilé báyìí náà ni ṣùrùtù láìláha ìdàlọ́ irú ẹni báyìí nǹkan o tí àwọn mọ́jẹ̀mú yìí ti pé sí la irú ẹni yẹn o yóò rí ìṣìpẹ́ annabi wa muhammad sallallahu alaihi wa sallam níjọ́ gbìndì al-qiyama ẹ tí ọ̀nà sáyìn báyìí sí nínú àwọn nǹkan tí ó wá ṣe pàtàkì tó yẹ kí a mọ̀ nínú àwọn nǹkan tí ó ṣe pàtàkì gan tó yẹ kí a mọ̀ nínú àwọn ọlá ọlá ńláńlá ọlá ńláńlá tí ń bẹ fún at-tauhid tó yẹ pé ẹni tí ó bá wà lórí at-tauhid wallahi irú nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí ọlọ́run bá sọ nínú súrọ́tù an-nur aya 55 súrọ́tù an-nur aya 55 أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون ولواني وعد الله الذين آمنوا ọlọ́run ọba ti ṣe àdéhùn ẹ̀dákẹjá mọ̀ gbọ́ àyà yìí dáadáa nínú ramadan láwà ọlọ́run ọba ó ṣe àdéhùn fún àwọn tí wọ́n bá gba òkú ẹ̀sìn rẹ̀ mú lódodo ọlọ́run ọba ṣe àdéhùn fẹ́ni tí bá ń ṣe ọlọ́run ọba lọ́kan ṣoṣo lódodo ọlọ́run ọba ti ṣe àdéhùn fún gbogbo ẹni tí ó bá mọ ọlọ́run ọba lọ́kan lódodo ọlọ́run ọba ṣe àdéhùn fún gbogbo ẹni tó bá yẹ pọ́lọ́run ọba nìkan ní máa ń pè nígbàtí ó bá bùkátà sí nǹkan ọlọ́run ọba nìkan ni kìí pè nǹkan míì kìí fa yáàyà sẹ̀ fún yáàláwù rẹ̀ yáàláwù nìkan ní máa ń fa ọlọ́run ọba ó ti wá ṣe àdéhùn
fun gugu ene to ba se afirin le awon ise re lawon yi ta ti ka siwaju lawon ise to dasa lesa pelu Olorun Oba ti eni kankan o lagbara lati se awon ise ya Olorun Oba eni to ba firin le Olorun Oba nikan Olorun ti se adehun fun gugu ene ti ba nse ijosin Olorun Oba nikan soso ti o se ijosin fun eda mi to tayo Olorun Oba Olorun ti se adehun fun iru eni be awon ti won wa gbagbo ninu yin Olorun ti se adehun fun awon lawon ta so yi eni wa amiru solihati eni o tun wa tan sibe o tun wa je eni ti to wa n tele lana nabi leyin ti ta o yi du re gbadun tan eni yi to wa n tele ilana nabi wa muhammad sunna nabi lo to wa mu lokokodun en to wa n pepe si sunna nabi eleyi bayi idunu lo je fun gbogbo eyin te n se sunna o tun wa je eko fun yin pe e koko lo tun tauhidu yin se ke tun ma wa mo lori ke tun ma wa mo lori itele annabi yin mejeji yen ni o qualify yin pelu Olorun Oba fi sadehun fun yin ki wa Olorun Oba fi sadehun fun yin leleyi eleyi gan nisin yo ma wa je imoran pataki fun gbogbo awa omo iya ta n se sunna nigbaja aya yi imoran yo je fun wa yo wa ton je ki agbara wa ko tun wa le kan si pe ah Olorun Oba ti so bayi e je ka tele aya ti Olorun Oba so ni e dakun e ma wa gbo mo si fe ma le ile Olorun ti seri gbogbo bi ta oyidi yin bi e se ngbiyanju pe ki ta oyidi yin duro ke gbe awon eyan sibe te n se sunna yen adehun kan wa tolo ti se fun gbogbo yin tẹ wá fẹ wà nínú àwọn èèyàn tí yóò wà nínú àwọn tọ́lọ́ ń ṣe àdéhùn fún yẹn ẹdá kẹsẹ̀ ti gbọ́ dáadáa Olorun Oba ní àkọ́kọ́ ń tà ṣe ládéhùn fún yín ni pé láyẹ́sítà fìlì fánàhùn fílà àrùdì kàmà ṣàkójá fàlẹ́dì ìnàmì ọ̀bìnrin ni àkọ́kọ́ nìyẹn àkọ́kọ́ ni pé a fi yín ṣe àrólé lórílẹ̀ gẹ́gẹ́ bá a ṣe fi àwọn tí wọ́n ti wá síwájú yín bá a ṣe fi wọ́n ṣe àrólé lórílẹ̀ a fi ẹ̀yìn náà ṣe àrólé lórílẹ̀ ẹ mọ̀ tún ẹ̀ òun náà ni pé ìgbà tẹ bá bẹ̀rẹ̀ sunna ẹ bẹ̀rẹ̀ ní ẹni tó kéré ni ẹ kéré jọjọ ìgbà tẹ bẹ̀rẹ̀ ẹ tí ìfẹsẹ̀ rinlẹ̀ àmọ́ nínú àdéhùn tèmi Olorun Oba ṣe fún yín ni pé títa òyìnbó yìí bá dúró lọ́kàn ṣoṣo tó dúró dáadáa tí sunna yìí sì dúró wàláì má fẹsẹ̀ yín rinlẹ̀ nínú ìlú tẹ wáyé àdéhùn Olorun Oba yóò ṣiṣẹ́ in tó lè má mú ẹsẹ̀ yín kó má fi rinlẹ̀ òun ni kíta òyìnbó yìí má dúró òun ni kí tẹ̀lé sunna nabi yìí má dúró òun ló fi jẹ́ sí kí ẹ dákun ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ láàrin ara wa ẹ jẹ́ ká pera wa sákìyèsí ẹ jẹ́ kó yẹ pé àkìyídà kan náà ni gbogbo owó mọ̀tẹ̀lú ẹ má jẹ́ kó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan táwọn kan sọ nù wa wọ́n sì láwọn ṣe súnà ọ̀tọ̀ ní táwọn míì náà tó sọ wọ́n tó láwọn ṣe súnà ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ ní tètè rí ìdí fi múlẹ̀ báyẹn nínú rẹ̀ sẹ́ni tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kó yẹ pé súnà gba ìlú gbàjà yìí tó sì jẹ́ pé oríire náà ni wàláì kìí ṣe aburú tẹ́ ẹ bá fẹ́ kó rí bẹ́ẹ̀ àfi kẹ́ fọwọ́sowọ́pọ̀ lórí àdìsọ́kẹ́ ẹ̀yọ̀ kan ṣoṣo wà tẹ́sí mú bihamdillahi jami'a wa la tafarraqu e fọwọ́sowọ́pọ̀ lórí àdìsọ́kàn kan lórí ìlànà kan àwọn kan ò ní mọ tẹ̀lé a káwọn mi mọ tẹ̀lé b ẹ jẹ́ kó yẹ kó ń kálukú yín a ẹ̀yọ̀ kan náà lè mọ tẹ̀lé náà àyè bá wa mọ̀ àwọn kan lè fẹ́ wá yẹ̀ bá nínú yín tẹ́ wá ṣe ìgbìyànjú tẹ́ wá pè wọ́n ṣàkíyèsí pé a ní kẹ́ tẹ̀lé eléyìí báyìí gangan lòdòdò wọn ò wá tẹ̀lé a ẹ ti understand ẹ̀yin tẹ́yìn mọ he ní òdodo yẹn ẹ ti understand ẹ̀yin ẹ gbìyànjú láti dúró ṣinṣinṣin lórí ẹ wàláhi láyẹ̀kìlì fanàkùn kàmásàkìlàfàlẹ̀dínà ọlọ́run ó padà fẹsẹ̀ ẹyin rinlẹ̀ lórí ilẹ̀ ẹ ti understand báyìí nìsí ó dáa ẹyẹ bí yín níbẹ̀rẹ̀ nígbà tí ẹ bẹ̀rẹ̀ ìgbìyànjú tẹ̀ ń ṣe ǹjẹ́ iye ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ ní báyìí
a o ko ri pe eyan kan lo ko jira re igba to ya e pe meji igba to ya e pe meta se ri te ba fi le duro wallahi be si mo lo ti te bi wa po patapata awon yo kan mo so ri lo latara yin eyin lo ma wa gba commission fatuba le goro ba e ti understand by this e ti understand amo pelu mo je mu pe e duro lori tawhid esi ma tele sunna nabi sallallahu alaihi wasallam olohun wa fi yere le lori le yo se yin loga o ni tumo na yestaklif annahu yo se yin loga tori pe igba ta nabi sallallahu alaihi wasallam to bere eri ko ma bere ni eyo sota ni eyo kokan meji meji igba to para ya ta lo para joga annabi sallallahu alaihi wasallam ni esi wo lo para je esi gbogbo olu esi islam ni nigba ti won gbo dede lori at-tauhid ati sunna tayin baba ya ko ribe ninu ilu yi meji yen lesise lori e awon afa te mo jiwa bo sin salaye tauhid be won mo salaye sunna mejeji yen ni bayi salaye tauhid be won mo salaye sunna la yakhlaq la yastakhlifannahum kama kama istakhlafa alladhina minhum qablihim ala oba ti already se pe dey fa won tan lo si waju yin ولا يمكنن لهم لهم الذي ارتضوا الكيجي ليا انا بي اني اولون ساد او سي ادهو فون اي تي با تي ني توحيد تي دو لوري اي تي ان بيبي لو سيبه تي سي ني سنه ادهو الا او كو ني كو يو في سوغا ني بي تي با وا اي تي انداسان الكيجي وا ني بي اولون او تون وا فسه يرين لي lẹ́ni ẹ̀sìn tẹ́ ń sìn yẹn tó yẹ pé ẹ̀sìn òun náà lọ́lọ́run yọnu sí yẹn ọlọ́run wà fi yẹn rinlẹ̀ lórí ẹ̀ kò wá sẹ́ni tó lè gbé yín kó mbẹ̀ mọ́ kódà agbára tí yín tẹ́ ẹ bẹ̀rẹ̀ rẹ̀ gan kò ní ká mọ́ níbi tẹ́sìn yóò gbòòrò dé nígbà tó yẹ pé ẹ ti ọ̀rẹ́dì gbé àwọn sùúrù kan rù àwọn challenges oríṣiríṣi lẹ ti bá pàdé àmọ́ àwọn challenges yẹn kò gbé yín kò lórí òdodo ẹsùn tó wà lórí òdodo ni ó jẹ àdéhùn mélòó àkọ́kọ́ ọlọ́run sọ yín di ọ̀gá lórílẹ̀ ẹ̀kejì ọlọ́run wà fi yín rinlẹ̀ pẹ̀lú ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe yẹn ọlọ́run fi rinlẹ̀ sára yín yóò fi yín rinlẹ̀ pẹ̀lú ẹ̀ ní orílẹ̀. wọ́n yóò bẹ̀ dín lẹ́nu mi bá ẹ̀jẹ̀ kan fi hìn ọ́nà. nínú òun náà lè pe ọlọ́run ọbọ̀ wa pààrọ̀ ìbẹ̀rù yín sí ìfọkànbalẹ̀ gbogbo ìbẹ̀rù lórí tẹ́ bá lè wù kẹ́ ẹ ní bẹ́ẹ̀ ṣe kéré tó ń gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ dáwà yìí pé káwọn èèyàn gbọ́ sunna yìí kán gbọ́ táwọn yìí dìye ẹni pé àwọn ẹ̀rù kó mọ̀ bàyí pé ẹ má jà ṣe bẹ́ẹ̀ wo n ó la ìfi wa o ẹ má jà ṣe eléyìí ẹ má jà ṣe eléyìí ẹ wò ọlọ́run ó padà wá sọ ìbẹ̀rù yín di ìfọkànbalẹ̀ ẹ ti ọ̀dásán ó dà ìbẹ̀rù tàbí kìyàmà náà ọlọ́run tó ṣe yóò tó sọ di ìfọkànbalẹ̀ fún yín. náà. yàgùdù náà ni láì ṣíkò nàbí iṣẹ́ ẹ. sẹ́ra wọn àdéhùn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó wà ní mọ́jẹ̀ o sẹ́ni gbogbo àdéhùn mẹ́tẹ̀ẹ̀ta yìí tẹ́ bá fẹ́ mọ́jẹ̀ mọ́ rẹ̀ ni pé yàgùdù náà ni ẹ máa sinmi ọlọ́run ọba wà láì ṣíkò nàbí iṣẹ́ ẹ ẹ nípa nǹkan kan pọ̀ mímí ọlọ́run ọba bó ṣe kí ni o ó kéré mọ. wọ́n máa ń kẹfọ́rọ́ bá àjẹsà ní kẹfọ́rọ́ náà ìkẹ́hùn ìfẹ́sẹ̀ fún. gbogbo ẹni tí ó bá wá ṣe kìfìrí lẹ́yìn eléyìí irú àwọn ẹni báyìí àwọn gan ni wọ́n wà nínú àwọn gan ni wọ́n jẹ́ ẹni pòókì gbogbo ẹni tó bá ṣe kí lẹ́yìn pé lẹ́yìn eléyìí àwọn gan ni wọn jẹ ìkan nínú àwọn òkè èèyàn náà àwọn ọlá tó wà níbi at-tauhid òun náà lè yìí àwa sọ fún wa pé at-tauhid nìyí tá a pè ní ìṣe ọlọ́run ọba ló kan ṣoṣo nìyí a ti sọ àwọn ibi tó wò fún wa bá a ṣe gbọdọ̀ sí ọlọ́run ọba ló kan ṣoṣo níbi àwọn iṣẹ́ ọlọ́run tá a ti kà fún wa yẹn bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ sí ọlọ́run ọba lọ́kàn ṣoṣo níbi àwọn iṣẹ́ àwọ̀ èèyàn àwọ̀ ẹ̀dá tá à ń ṣe fọ́lọ́run ọba níjọsìn a gbọ́dọ̀ sí
الله وبا الله سبحانه وتعالى لو كسوسو نبي أول تاني بكنا أقول رسول الله وبا لو كسوسو نبي أول كولون نبي أول أولياء الله أول كتلة أبو جاء أقول كولون يروي تلا وبا أو تيو فيرو ياري لو جسره لو فيرو ياء أقول فيرو ياء الله التوحيدين أوامو لو كودو ninu igbesi aye wa nigba to ba ti ni aduro lata ka yi to ti ni aduro pataki ta ka yi awa mu lo ko do a ma wa ko la ko to ko la ko to ko la ko to ko pa ma bari re ni pe a sa aguro se ko pelu olodum ba allah subhanahu wa ta'ala ko gba awon oro ta ma so ti o ma tumo pa se ko pelu olodum ani lati se kini o ani lati jina se gbogbo àwọn ṣeṣe tá a máa ṣe tí ó mọ̀ tí ó mọ̀ pa ìṣẹ́gbọ́ pẹ̀lú ọlọ́run a ní láti ṣe kí ni o a ní láti jìnà sí ẹ̀tí ọ̀dà sáìn tàwíìdù ọwá nì táwà bá ṣe mọ̀ á fi mọ àwọn ọmọ wa aṣọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan á fi mọ àwọn ará ilé wa kò ní jẹ́ sí pé bóyá àwa nìkan náà ni à ń wá oore fúnra ara wa ẹ̀tí ọ̀dà sáìn ìbá ìrìnsì gbogbo àwọn nǹkan tá a sọ yìí yóò jẹ kó mọ yé wa pé àṣé ẹni tó bá ti ní àtàwòhìn ẹni tó bá ti ní àtàwòhìn ó ti ní gbogbo nǹkan ẹni tó bá ti ní àtàwòhìn ó ti ní gbogbo nǹkan torí pé inú rẹ ló wà ìnígbàgbọ́ pẹ̀lú ọlọ́run inú rẹ ló wà ìnígbàgbọ́ pẹ̀lú òjìṣẹ́ ọlọ́run inú rẹ ló wà ìnígbàgbọ́ pẹ̀lú ẹ̀sìn ọlọ́run inú rẹ ló wà ìnígbàgbọ́ pẹ̀lú kádàrà inú rẹ ló wà ìnígbàgbọ́ pẹ̀lú tíra ọlọ́run ọba inú rẹ ló wà ìnígbàgbọ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́kà ọlọ́run ọba tí àwọn ìgbàgbọ́ wa bá fi lè yín gẹ nípa àwọn ń tá a kà yìí tàwíìdù wa ti ń ṣe kí nìyẹn o ó ti ń mẹ́hẹ̀ òun náà nìyẹn inú àwọn nǹkan tó wá ṣe pàtàkì jù tí ọlọ́run ọba máa ń lò ń sábà bí tí ìlú fi máa ń dáa tí máa ń rójú ráyè pọ̀láyà tàwíìdù nígbàtí ọlọ́run ọba nìkan bá fi tàwíìdù sábà bí ìrójú ráyè ìlú báwo wá ni ẹni tó jẹ́ àwọn aráàlú ajẹ́pẹ́ wọ́n nídìí tàwíìdù wọ́n nídìí láti fún ọlọ́run ọba allah subhanahu wa ta'ala láwọn ìwọ rẹ̀ pé á tọlọ́run ọba lélẹ̀ a gbọ́dọ̀ mọ́ bá ọlọ́run ọba a gbọ́dọ̀ mọ́ bá fa àwọn nǹkan tó jẹ́ ìwọ ọlọ́run tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ a ti ń pa nǹkan pọ̀ mọ́ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó dẹ̀ jẹ́ nǹkan tí wọ́n ń bí ọlọ́run ọba nínú tó jẹ́ nǹkan tí wọ́n ń ṣe kí ni o tó jẹ́ nǹkan tí wọ́n ń bí ọlọ́run ọba nínú nígbà tá a bá ti ń lọ ìjọ ọlọ́run ọba tá a bá ti ń lọ mọ́ ọlọ́run ọba lọ́wọ́ a mọ àwọn nǹkan tí ó wà special fún ọlọ́run ọba pé ọlọ́run ọba ló ní nǹkan yìí ká wá gbà pé àwọn ẹlòmíín wà nǹkan yẹn wà fáwọn náà eléyìí báyìí ó túmọ̀ pé èèyàn ti ń pa nǹkan pọ̀ mọ́ ọlọ́run ọba a gbọ́dọ̀ mọ ọlọ́run ọba lọ́wọ́ bẹ́ẹ̀ yọ nǹkan ṣoṣo ni wallahi nínú ọ̀rọ̀ wa nínú ìṣeṣe wa a gbọ́dọ̀ gbà pé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala a gbọ́dọ̀ gbà pọ̀ kan ṣoṣo ni nínú àwọn tí mo wá ń jẹ́ àkóbá fún mi tí mo ń jẹ́ kéèyàn ní problem níbi tàwíìd tí mo ń da tàwíìd ìrú mọ́ yẹn lọ́wọ́ ẹ̀gbọ́n òun náà ni àwọn oníwúrí àwọn oníṣòfì torí pé ní tí wọn ẹ̀sìn táwọn ń ṣe kò sí lórí àtàwíìd kò sí lórí àtàwíìd ó wà lórí pé ká máa sin èèyàn bí ẹgbẹ́ wa ká sọ pọ́lọ́ wọn ọba là ń sìn ní tí wọ́n mọ ẹ̀sìn wọn ní lórí nìyẹn àti gbogbo àwọn àáfàá tó jẹ́ sí pé káríbù jẹ ni wọ́n ń wá káàkiri táwọn ń dá àwọn àṣàlátù lẹ̀ káàkiri ìkànnì ti sunday sunday ìkànnì ti thursday thursday àwọn eléyìí báyìí náà wọ́n máa ń jẹ́ àkóbá fún mùsùlùmí níbi ìgbọ́ta òhìnrù yìí imagine téèyàn bá jẹ́ àáfàá àkọ́kọ́ tí ó wà nínú pèpè yàn nínú wáàsí yàn gbogbo ibi téèyàn bá dé ọláyà tàwíìdù nǹkan yóò gbọ́dọ̀ bìlò àtàwíìdù lájẹ́ kó sì lè kó kéré mọ́ tàwíìdù ló gbọ́dọ̀ jẹ́ ìpìsẹ̀lẹ̀ ẹ̀sìn wa torí nítorí ẹ̀ olùdọ́wọ́ bá allah subhanahu wa ta'ala òun ló fi dá wa kí wá ní nǹkan tó wá takò àtàwíìdù ẹ̀yìn jẹ̀mọ́ àmúṣe yìí kò sí nǹkan kan ní tó takò àtàwíìdù
to tayo ebo ebo na lo ta ko atawo nke yo kan ona ni ta ba tin gbegidi na ebo ta nda lo ogun ya ebo bigba ta ran tauhid wa lowo ni e ti understand by this ta ba tin soro ebo ebo opolopo ko si wallahi wa rabbil ka'ba opolopo lo ko se bo lawujo wa ni awon elomi awon nkan se baye ti won ma nse nigba won o fi le won o si wadi boya se kini se bo ni abi ke se bo awon elomi se bo pelu okan awon elomi se bo pelu enu pelu oro siso be la awon elomi se bo pelu ise sise e ti understand by this awon ebo kan wa to e pe ti yan ba ti se yo yo yan ko ninu islam eyan ni je muslim mo iyan ti ko ninu islam awon ebo kan wa to ye pe ti yan ba ti se eyan ko ninu islam ama iyan ti se ese la nla ti yan ni lati tuba lo sodo olohun oba allah subhanahu wa ta'ala la pe ju eni si ke yan ma se ijosin ka won iyan fi ri pe yan se ijosin a n kirun a n yọ zaka a n si sara fun yan a n ka qur'an káwọn èèyàn fi yìnyàn káwọn èèyàn fi ṣe kí ni o kán fi yìnyàn eléyìí ẹbọ kékeré là ń ṣe yẹn ọlọ́run ọba sí ni bàbá ń kánà yẹn jù lè kọ́ àrọ́ bí i fàlìyà àmàlà àmàlà ń sọ ẹ̀ wọ́n aláyọ̀ ìṣòro kí bí i bá láti rọ́ bí i àhàdà ẹ̀ tí ọ̀dà sáàdì báyìí nìsí so ẹ gbọ́dọ̀ sẹ́bọ pẹ̀lú èmi ọlọ́run látara pé iṣẹ́ ìjọsìn tẹ bá ṣe ẹ máa fẹ́ káwọn èèyàn máa yìnyín lórí ẹ̀ ẹ máa fẹ́ káwọn èèyàn máa fún yín nìkíní kan lórí ẹ̀ ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn rí yín lórí ẹ̀ kan kì í pé ẹni yìí ó kárì ó ṣe dà ẹ bọ́lẹ̀ ṣe ìyẹn bó ṣe ẹgbẹ́ kò gbé yín kò nínú islam ẹ ti ẹ̀dà kò sí kì í ṣe pé ẹ tún wẹ̀wẹ̀ ẹ ní tó kẹ́lí mọ̀ sọ àmọ́ ẹ túbá kó ń bẹ̀ kọ́lọ̀ tó lè foríjì yín òun náà ni àmọ́ àwọn ẹbọ tí máa ń gbé ní kó nínú islam àwọn eléyìí wọ́n wúwo gan wọ́n tóbi gẹ́gẹ́ bí irú àwọn iṣẹ́ tí mo sọ yẹn pé àwọn nǹkan tó jẹ́ sí ọlọ́run tó ẹ kọ́lọ́ ọba ní í ṣe òjò rírọ̀ ni iye èèyàn ni ipa èèyàn ni ìdarí ayé ni ìdarí alkiyama ni kó jẹ́ sí pé èèyàn fi rinlẹ̀ fọ́lọ́run ọba nìkan sẹ́ni tí èèyàn bá ti fi lè rinlẹ̀ fún nǹkan ní lẹ́yìn ọlọ́run èèyàn ti wúro pẹ̀lú ọlọ́run èèyàn ti sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run téèyàn bá ti fi lè ṣe bẹ́ẹ̀ èèyàn ti kúrò ní mùsùlùmí o àbí kí èèyàn tó wẹ̀wẹ̀ kí èèyàn tó ń pe kẹ́límọ̀ téèyàn fi di mùsùlùmí padà ẹ̀ tí ọ̀dà sáìn àwọn gbólóhùn míì náà wà táwọn ẹlòmíì máa ń sọ tó gbé wọn kúrò nínú islam gẹ́gẹ́ bíi kí èèyàn máa pe àwọn èèyàn láwọn tí wọn ò lágbára àti ṣe téèyàn ń bèrè lọ́wọ́ wọn tí wọn ò lágbára àti ṣe fún yàn kí èèyàn máa wá pè wọ́n yálà ká máa pe àwọn èèyàn tó wà pẹ̀lú wa ni àbáwọn èèyàn tí ó sí pẹ̀lú wa àbáwọn èèyàn kan ti kú infact nínú àwọn ẹbọ tó burúkú jáì òun náà ni kéèyàn máa sin sàárè kéèyàn máa sin kíni o kéèyàn máa sin sàárè ẹ̀tí ọ̀rẹ́ ṣé ẹ mọ̀ pé ò sà ní sàárè ẹ mọ̀ ànábì sọ̀lọ̀ sọ́nà wà sùn nígbà tó fẹ́ kú ànábì ni mo fọlọ́wọ́n ọba wà sùn níbi káwọn èèyàn sọ sàárè mi di òòsà kan nínú àwọn òòsà tí wọn máa gbọn nígbà tí mo bá kú tán kò sẹ́ni kankan ní tó gbọ́dọ̀ sí ti bá kú tán ìdí ni ẹ̀ta fi mọ̀ pé tá a bá rí èèyàn kan tí ń lọ bí sàárè òkú kan ó ti sọ sàárè yẹn ti dòòsà ìwà ń bọ̀ a sì ráwọn èèyàn tán máa ń lọ lónìí wọn ni ìkan wà ní òmùkú ń bẹ̀ yẹn tán máa ń lọ síbẹ̀ náà mọ̀ ẹ̀hún ni sàárè àwọn ẹni ọlọ́run ìmí ó wà ní àwọn ìlú míì tí wọ́n máa ń lọ ìmí wà lọ́fà ń bẹ̀ yẹn tí wọ́n máa lọ bẹ̀ ìmí wà ní wọ́n pọ̀ nílọrin tí wọ́n lọ bẹ̀ kódà ó wà lẹ́kọ̀ọ́ náà tí wọ́n máa lọ bẹ̀ wọ́n láwọn ẹni ọlọ́run ni wọ́n mọ̀ wá ara wọ́ ẹ̀bẹ̀ sáwọn sàárè tí sàárè ò sì lè ṣe kankan èèyàn tó wà nù sàárè ò lè ṣe kankan gbogbo ń tẹ́ ń sọ yẹn láyé sùmọ̀ ogun ò gbọ́ ẹ̀ tí ọ̀dà sáà ní báyìí nìsín so òòsà òun náà làwọn tí wọ́n ń ṣerú nǹkan yẹn òun náà ni wọ́n ń sìn ẹlòmíì sàárè ìyá rẹ̀ òun náà ni òun ló kọ́ jẹ́ pé tí ẹlòmíì tí ìyá rẹ̀ bá kú fún àbí bàbá rẹ̀ yóò wá ní ẹ má sin wọ́n síbi tẹ́ o ẹ sin wọ́n sẹ́yìn kùlé wa ni kí n máa lè máa rí wọn ní gbogbo ìgbà tí n bá fẹ́ rí wọn
kin le lo mo ba won ni wo gba tin ba fe ba won yo wa lo ba ya re lekule ngba ti nkan ga ba se re ni to je lo fe josun ma nu e ti o da san e la gbori olohun ta lo go to eni ko si ebi ko mo so be olohun lo na go wa hum an du'aihim ghafiru awon ti won se ru nkan yen a won didere won go tori bi won lo be ni ti o gbo nkan ti won so النبي إبراهيم عليه الصلاة والسلام نبا تو بيبا كيسي بابا ري نبا تي وان سين كان مي لين يو لو النبي إبراهيم بالا كاي وا صلو النبي إبراهيم ني يا أباتي لما تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا يو با مي كيلو دي تو جي بي انت انسين اون ني كلو تو جي سي بي انت انسين ohun ni to je si pe ko le gbo ko le so ko le ri ko sanfa ni kankan to le se awon nkan ba ile ni ensin e ma sin ma e ma sin sheitan tori pe ni ensin yen nigba te n gbejo si fun a sheitan ohun na ni awon elomi o ma wa pe awon ta wa nu sare kan sanu awon won ni pe olohun oba mo e bo ni won se awon ti won se orun kan àwọn ẹlòmí ẹni tí ò sínú sàárè náà tó jìnà sí wọn àwọn náà ni wọn máa pè ẹ bá ti sọ àwọn àpèjúwe yẹn lẹẹkan báwọn èèyàn sì máa ń ṣe àwọn ẹbọ yìí máa ń gbé ẹjáde kó nu sùlámù èèyàn ní jẹ mùsùlùmí mọ téèyàn bá fi lè ṣe nǹkan ẹ téèyàn bá fi lè kú lórí ẹ èèyàn ó ṣe gbére nínú náà ni ìdí ni ẹ tó fi jẹ sí pé èèyàn gbọdọ wà very very careful lórí kí ni o lórí irú àwọn nǹkan báyìí. Ẹ ti understand the Bible nisin. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹbọ òun lágbọ́dọ̀ lọ kọ́ lágbọ́dọ̀ lọ bèrè lọ́dọ̀ àwọn àfa kí wọ́n ṣàlàyé ẹrù fún wa. So àti kó má jẹ́ pé àwọn agbó ti mọ kó sí ẹbọ gan àwọn náà ní mọ̀ nínú àwọn ẹbọ tí wọ́n ń fẹnu sí òun papọ̀ méyìí tí wọ́n ń fara sí wọ́n mọ̀ lọ́nu sàárè wọ́n mọ̀ pè wọ́n ẹlòmíì náà kìí sí bí sàárè ní ẹlòmíì kan mọ̀ pè wọ́n ẹlòmíì yóò sì lọ bí sàárè náà lílọ tó lọ̀ wọ́n náà ara ló fi ṣe nínú àwọn ẹbọ mi ti mọ̀ ń gbé yẹn jáde kó nu slang ẹ gbọ́ orin kí ẹ mọ̀ forí kalẹ̀ fún nǹkan mi lẹ́yìn ọlọ́run kí ẹ mọ̀ ṣe kí ni yóò kí ẹ mọ̀ forí kalẹ̀ fún nǹkan mi lẹ́yìn ọlọ́run ẹlòmíì ọ̀gá rẹ̀ níbi àwọn ọlọ́pàá àbí àwọn tí wọ́n máa ń ṣe àwọn adájọ́ ẹ̀tí ọ̀dásá ẹ̀ àwọn adájọ́ so wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ ẹ ẹ báwọn ẹ̀yẹ́sí máa ń ṣe ní kóòtù yẹn wọ́n mọ̀ wá yẹpẹrẹ ara wọn fún ẹ̀dá bí ẹgbẹ́ wọn kódà débi pé wọ́n tún mọ̀ pé ẹni òun ní olúwa mi my lord exactly nítorí ká mọ̀ sí fọ́nà náà wọ́n tún mọ̀ sí fún ẹni tán ń pè ní my lord olúwa mi kò sí tó tó ẹbọ tó ju nǹkan yẹn lọ ẹlòmíì ni kò dọ́kan wa àmì ìfara ṣe é a gbọ́dọ̀ ṣe é àfihàn ọlọ́run ọba wa annal masajida lillah fala tad'u ma'a allahi ahada gbogbo àwọn ibu foríkanlẹ̀ wa a gbọ́dọ̀ lo fún nǹkan mi àfọlọ́run ọba allah subhanahu wa ta'ala. Ẹ ti understand the Bible nisin ẹ gbọ́dọ̀ foríkanlẹ̀ fún nǹkan mi kódà àwọn ẹlòmíì nisin ọ̀nà tó fi ń ṣẹbọ tó ti jẹ́ sí wípé wọ́n fi ń kúrò nínú islam tí wọ́n yìí ṣe mùsùlùmí mọ́ àwọn sì máa jẹ́ orúkọ islam wọ́n mọ̀ rò pé islam sì ń sẹ́kù lára wọn bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ti di joseph kún òkè tí mọ̀ ju orúkọ joseph òun náà ni èyí tó máa ń wá láti ibi agbọ́n nípa fẹ́ ṣe sàárà wọ́n á ní ẹ̀ẹ́dù àgùntàn funfun bọ́lọ́jọ́ òun lẹ́ẹ̀kì ṣe sàárà aago kan òru dédé aago kan òru lẹ́ẹ̀dù ẹ sì kí ọbẹ̀ yẹn ẹ kì bọ̀ náà òun lẹ́fì dùn ẹjẹ́ rẹ̀ ẹ gbà ẹ wà fi ṣe báyìí ẹ wà fi ṣe báyìí ẹ wà lọ pín ẹran rẹ̀ fáwọn àlùbárà ilé báyìí ẹ bọ́ lánàá yìí àwọn ẹlòmíì wọn ò ní ṣe sàárà ó dìgbà tí wọ́n bá tó wà nínú wàhálà sàárà táwọn àáfà bá dá wọn yẹn òun ni wọ́n wá ṣe sẹ́rí sàárà tá dá yín yẹn pé kẹ́ ẹ lọ dún kínní kan yẹn ọlọ́run kọ́ lẹ dùn fún ó kàn ẹ̀yìn kan ń rò bí gbàtọ̀ ẹ̀pọ́ náà lẹ́dùn fún ni aburú tó ń ṣe yíhun lẹ́dùn fún àwọn tí ó ka aburú hun kúrò lọ́dọ̀ yín òun lẹ́dùn fún àyàfi tó bá yẹ pé nígbà tẹ fẹ́ dún kínní yẹn ẹ wá ńlá dìṣọ́ kan pé tí mo fẹ́ dún yìí
mo fe bi se sahara boye kọlọrun ba ti mo fe bi se sahara la da ti ri nbe kọlọrun ko mo sa la mi ni bi aburu ti mo wa nbe ko sa buru mi kan ye se gba nikan lo da yin pe ko tun mo so pe o gboro je fufun ni o gboro je dudu ni o gboro mo laba won o gboro laba won ati be be lo bayin ọlọrun ba ni kun inna salati wa nusuki wa mahaya wa mamati lillahi rabbil alamin yo annabi so fun won pe ati pipa nkan mi ati ikirun mi gbogbo parapata ọlọrun ba nikan ni ma ma se fun e ti understand ninu awon ona mi ta ilu bi fi nse bo pelu ọlọrun pelu ise won e ti understand bayi nisin ohun na ni ki won ma de awon de mara e ti understand bayi nisin yana awon de onde ni abi won de paro ni eleyi ta se yi o clear pe bo ni in ta n pe ni temi mo niyan imi wa onde yen boya ibi awo kan ni won ti mu won o se kini kan wa so pepo papo pelu awo imi wa won mo tanra won won so pe awon han kini kan si paper awon fi ohun dudu ohun funfun ohun la won fi we te ba ti fi le boya ara le de mo ni abi ile le fi ko ni e bo le se pelu olodun in ta n pe ni temi mo ohun gangan niyan ọlọ́wọ́ barikani inna tamaim wa ruqa wa tiwala shirku dajudaju awon nkan asokole asokorun asokodi asokapa ejerasan yalla o ma kekere le sokolorun ni le sokolapa ni ejerasan bayi nisin so to ba ye pe fi prevent aburu kan fun ni e ti sebo pelu olohun e ti ko ni muslim e ti ko muslim ba e se muslim ma èyí tẹ fi kọ́ ní tẹ sọ pé ẹ fi gbégi dínà yí pé ìṣọ́lẹ̀ fi ń wá kọ́lọ́wọ́ ọba kó protect yín níbi kí ni o níbi aburú ẹ wá ọlọ́wọ́ ọba ní ẹni tí ó protect yín direct mọ́ ó wá ní kíní kan tẹ so kọ́lẹ̀ wá lọ́wọ́ ọba ní ọlọ́wọ́ ọba náà ní ẹ̀mí yín lọ pé kó sọ yín tó bá yẹ kọ́lọ́wọ́ ọba lẹ́fẹ̀ẹ́ kó sọ yín ni ní tẹ so mọ́lẹ̀ yẹn ní so ó túmọ̀ pé ẹ fẹ́ yé kọ́lọ́wọ́n ọba sọ yín tòótọ́ àmọ́ ẹ ti gbà pé ìsọ ọlọ́wọ́n ọba ò tó àfi kẹ́ fi nǹkan kan kùn ń tẹ́ fi kùn yẹn òun ni ẹ̀yìn ń pè ní àájò àájò tí máa ń jó yín máa ń nìdànù tí máa ń jò ó tí máa ń jó ráúráú ẹ ti understand the bible nisin so òun wá ni ẹ wá so gbogbo àwọn nǹkan yẹn kò dà ó dà ó tako gbólóhùn hasbunallahu wa ni'mal wakeel torí pé túmọ̀ hasbunallahu ni pé ọlọ́wọ́n ọba nìkan ó tó mi ẹyin tó yẹ pé ẹlẹgbà kọlọrun ni ó sọ yín ẹyin sì tó ń so àsokọlé wípé òun ni ó sọ yín a jẹ pé ìsọ ọlọrun ọba nìkan ò tó yín kí wọn láǹfààní hasbunallahu wa ni'mal wakeel tẹ ń sọ ọlọrun ọba nìkan gbọdọ tó mùsùlùmí ní olùsọ ẹ ti understand mùsùlùmí ò gbọdọ mọ wẹlòmíì ní olùsọ olùrànlọ́wọ́ olùkígbẹgbàmígbàmí lọ bá ẹlòmíì yóò lóun de pàró òun yóò lóun gbẹrẹ ní nsín ipe gbẹrẹ òkígbẹ gbẹrẹ ayẹta ẹni tí iṣẹ ọwọ rẹ bá mọnà ní mọ sí gbẹrẹ òkígbẹ àtayẹta àti gbogbo orú àwọn nǹkan yẹn ìgbà wo ni mọ kú òní kú ikú tí ń pààyàn gbọ òkú èyí mọ wá sá fún kú iṣẹ ọwọ tí ò dájú ẹ ti understand the bible nisin so gbogbo àwọn nǹkan yẹn wàláyì mùsùlùmí tí bá ń ṣe pápá jùlọ àwọn mùsùlùmí tó ń sọ fáwọn ń dẹgbẹ yẹn àwọn ọlọ́dẹ àwọn ọdẹ tán jẹ mùsùlùmí kò sábúrú mi kéèyàn jẹ ọlọdẹ kéèyàn máa dẹdẹ kéèyàn jẹ ọdẹ tí ń dẹ ìgbẹ kò sábúrú ńbẹ àmọ àwọn èèyàn máa ń gba ọ̀nà yìí láti fi dẹlẹ bọ torí wọn máa ń tojú bọ nǹkan oríṣiríṣi kódà àwọn gbólóhùn táwọn ẹlòmíín máa ń pè tí wọn sọ pé gbólóhùn ni ọfọ ni gbólóhùn tán pè lásán ó ti gbé wọn kúrò nínú islam ẹ ti understand the bible nisin ó ti gbé wọn kúrò nínú islam ntẹlomi ndawo o ni agbara gan anabi sallallahu alaihi wasallam gbogbo àwọn nǹkan tẹ so kọ́lé tẹ so kọ́rùn tẹ so kára gbogbo ẹ pátápátá ẹbọ ni o anabi ló sọ bẹẹ kì í ṣe kódà anabi tó ní máa ń ta alákọ tẹmí máa ta ní falẹ àtàmọlá òlẹwò gbogbo ẹni tó bá ti fi lè so kíní kan rọ o so sára ni o so ní kọ́lé ni o so sí mọ́tò ni ọlọ́wọ́n bò sí ní pín ẹni náà anabi sẹ́pẹ̀lẹ̀ ẹni náà ni nínú àwọn nǹkan tí wọ́n ń sọ ẹ̀dẹ́lẹ́bọ náà ni àwọn tí wọ́n máa ń ṣe oògùn tajà gbogbo àwọn idán yẹn
anse ogun taja ni ogun awure aworo e wa won si oja yin e won si sobu yin e ri mole ni bi waju ile yin abi waju sobu yin gbogbo alelomi odidi malu dudu ni ori mo waju company re laye ibe ni malu won kusi ni o jera si awa nfara ni awon eranko elomi odidi oga laye yo si so sinu na pe lohun jo eyi o yo ko jiye leyin o loto ipe nfara ni eranko o tun ti wa je elebo ti o se gbere nu na to ba ku lori nkan e e ti understand by this so latara an se ebo an se idan an sogun an sasiri awon eyan wa de lebo lo kan ni eje ka jina si gbogbo awon nkan yen tori pe eyan ma n de lebo ti e ba n se gbogbo awon nkan bayen e ti understand by this so anabi sallallahu alaihi wasallam no hadith ta n tu lo pe ayene atami atamahim inna tamaima waruqo gbogbo awon ofokofo awon ofo ti o da ebo ni o nita ife gboro gongo nita ife gboro gongo nita ife gba lo gba ngba kose kose nti la kose ewe iye lo ni ke muye lo ni ke muye won ewe ogbo lo ni ke mo gbo temi ewe kini kan lo ni ke mo se kini kan gbogbo awon le bayi ebo ni koda anabi to pe tiwala ni ebo atiwala òun náà ni kéèyàn máa ṣe idán látara pé kọkùnrin kan fi nífi obìnrin kan àbí kóbìnrin kan fi nífi ọkùnrin kan ilé báyìí ẹbọ ni gbogbo wọn pátápátá yẹnyẹn wọn sì máa ń takò àtàwọ̀hídù ẹ ti ọ̀dásáìn ó yẹ kí mùsùlùmí gidi kó jìnà sí gbogbo àwọn nǹkan yìí kó má ba wá kábàámà kó má wà nù àwọn ẹni òfo níjọ gbèndé àlùkèyàmà gbogbo àwọn nǹkan yìí náà ni kí a jìnà sí gbogbo àwọn tí wọn bá mọ iye nǹkan wò ẹlẹbọ ni wọn o wọn mọ ń báyàn ṣe wọn mọ ń báyàn yẹ wo ogun tó bá yẹ kó mọ fi yẹ wo ẹlẹbọ ni wọn àwọn tó mọ ń lọ yẹ wo lọdọ wọn tó sì gbà wọn gbọ kẹfẹrí ni wọn o ẹlẹbọ ni wọn o ẹ ti understand the bible nisin so kódà níbi tó dé ẹlòmíì búra pẹ̀lú ọlọ́run ọba mọ́ yóò búra pẹ̀lú nǹkan ní tó yàtọ̀ sọlọ́run ọba sanadi sallallahu ẹni tó bá búra pẹ̀lú ló yàtọ̀ sọ́lọ́wọ́n ọba ó ti sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́wọ́n ọba allah subhanahu wa ta'ala gbogbo àwọn ilé ìbáyìí òun ló yẹ ká sí kí ni o òun ni ó yẹ kí a jìnà sí wọ́n ní táàmù mi ti o ti tán bí ìgbà tí ẹ ti do jù bẹ́ẹ̀ lọ ẹ forí jìnà abẹ́lẹ́wọ̀ ọba allah subhanahu wa ta'ala eléyìí tí a sọ yìí kọ́lọ́wọ́ kọ́ ṣàfihàn àlùbáríkà sí kọ́ sàjẹ́ kó wúlò fún wa láyé àti níyọ̀ gbìndé àlùkèyàm gbogbo àwọn èyí tá a sọ yẹn tó bá bá wí èsì pé bóyá a gbèrò pé a fẹ́ bú èèyàn kan àbá fẹ́ bú ìran kan àbá fẹ́ ba èèyàn kan jẹ́ so wá sí mọ́ ń tabáyàn náà ni káà náà wá lọ tún ibi tí ó bá ti tabá wa ká lọ tún ṣe òun náà ni nǹkan tí n fi ń dáa jù tá a bá tún ṣe sẹ́rí gbogbo ẹbọ tá a ti ṣe yẹn nígbà tá a ti kú yẹn ọlọ́run ò forí jìn wá kò sábúrú ńbẹ káà kà ti sọ pé a ṣe mọ́ ká sì mọ tẹ̀lé tọlọ́wọ́n ọba allah subhanahu wa ta'ala allah ọlọ́run foríjìn wa torí pẹ́lú mi lè ti sẹ́bọ́ ti ṣe àwọn ẹsẹ̀ tí ó máa wò pé báwo ọlọ́run ṣe foríjìn mi báyìí mo ti ṣe báyìí mo ti ṣe báyìí wọ́n sáà tọrọ àforíjìn lọ́dọ̀ ọlọ́run kó máa wá ṣiṣẹ́ rẹ láti gbà yẹn ọlọ́run bó foríjìn pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kọ́lọ́ ọba kó wọ́n ṣàgbà ilé ní ìjọsìn lọ́wọ́ wa o láàjọ kan yóò ọlọ́run ọba o láàlá ìlà ìlà kọ́lọ́ ọba kó ṣe wá ní muwahid ẹni tí ó jẹ tí ó wà lórí àtàwí tí ó wà kú lórí rẹ kó má ṣe wá ní ẹlẹ́bọ̀ kó má ṣe wá lẹni tí ó kú lórí rẹ lọ wọlá aláìláha ìdàdà wọlá aláha wọlá wàlá kúwàtà ilà abilà ìlà àlè ìlà àlè asọ́nà allah wa sọ́nà bá rìkàlà muhammadin wa alẹ́ àlè wa sọ́nà bí ẹ̀ máa yẹ.